èmi ó dúpẹ́ oore tó lù wá. Hallelujah. Àbí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò yìí nínú ìta tí máa ń yànnà náà òdodo àti ohun tó ṣe ìkọ̀kọ̀ ní Olúwa nínú ìjọ mímọ́ City of Light Ministries International. Èyí tí a ti ọwọ́ bàbá wa gbé kalẹ̀ nínú ìjọ mọ́ fún ìtọ́sọ́nà àti fún ìtànmọ́lẹ̀ sí àwọn ohun tí ó ṣe ìkọ̀kọ̀ sí wa. Lónìí a rí wípé àwọn kọ̀ọ̀kan wà nínú ìjọ mímọ́ tó ń mú ìbéèrè wá. Lára ẹ̀ náà èrí ìdààmú wa lónìí èyí tí ṣe Deuteronomy 28 èyí tá máa ń kà nínú ẹ̀kọ́ ìsọmọlórúkọ. A rí wípé ọ̀rọ̀ yìí ó máa ń ṣe mi àti yín ní kàyéfì wípé bí ìgbà téèyàn wọnú májẹ̀mú ṣùgbọ́n ẹni tí àmì tó ń dá májẹ̀mú fún kò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú àwọn bàbá tá a ti mú wá àwọn tó ṣetán jẹ́ olùdarí ẹgbẹ́ yìí City of Light Ministries International wọ́n wà ní ìkàlẹ̀ láti tún yànnàná àti láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà èyí tí a mú wá lónìí fún ìtumọ̀ tó yéké fún gbogbo ènìyàn láti mọ ìdí náà tá a ṣe ń ka ẹ̀kọ́ yìí. Àwọn bàbá náà ni Venerable Most Senior Evangelist Dr. Olúwatósìn Gabriel Tinubu. Bàbá wa ẹ káàbọ̀ sáà nípa ẹ bá wa kí àwọn ará ilé. Hallelujah. Hallelujah. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, mo kí wa nílé àti nírìn àjò gẹ́gẹ́ bí olùdarí City of Light Ministry International. Mo kí wa ní orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi, ẹ̀mí tó mú ìmọ́lẹ̀ wá sínú ayé ènìyàn, ní orúkọ Jésù kò ní fi ayé mi àti rẹ sílẹ̀. Pẹ̀lú nínú ayé olóòtú náà pàápàá, ní orúkọ Jésù, ọgbọ́n ìmọ̀ àti òye tẹ̀ ń lò jẹ́ fi ń darí ọkọ̀ yìí, ní orúkọ Jésù ìmọ̀ mi gbà lọ́wọ́ yín. Ẹ ṣé púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa. Èmi náà gẹ́gẹ́ bí olóòtú ètò yìí, èmi ni ọmọ yín, àbúrò yín nínú ìjọ mímọ́ Senior Evangelist Olúwatósìn Samson Ògúndìyímú. A dúpẹ́ lọ́wọ́ yín fún sùúrù yín àti fún ìfọkànsí yín tẹ́ fi pàdé wa lórí ètò yìí lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ náà tá à ń tàn sí àwọn ọ̀rọ̀ tó ṣókùnkùn yìí, ìmọ́lẹ̀ náà tàn sáyé gbogbo wa. Tó à ń sọ̀rọ̀ lórí Deuteronomy 28, a máa ń kà á fún ẹ̀sìn ìsọmọlórúkọ. Èmi wò gẹ́gẹ́ bí májẹ̀mú pé àwọn ọmọ wọn májẹ̀mú èyí tí ọmọ wọn pa ẹ̀. Òbí ló lọ́wọ́ sí tó gbé ọmọ wá tó mú ọmọ wọn májẹ̀mú. Bákan náà májẹ̀mú yìí ó ní ire nínú fún ẹni tó bá tẹ̀lé òfin Ọlọ́run, ó sì ní ègún lórí fún ẹni tó bá kọsẹ̀ ṣùgbọ́n ọmọ ò mọ̀ pa ẹ̀. Èyí jẹ́ kó mú yé wa wípé àwọn òbí pàápàá àwọn náà ní iṣẹ́ púpọ̀ láti ṣe gẹ́gẹ́ bí èrò tèmi. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò tọ́ lẹ́nu ọmọdé, wọ́n ní ẹnu àgbà òun ni òbí gbó sí. Nítorí náà a ó fi àyè sílẹ̀ fún àwọn bàbá wa láti tan ìmọ́lẹ̀ sí gẹ́gẹ́ bí ìṣe wọn nígbà tí a bá padà dé, nítorí pé a ó lọ fún ìsinmi ráńpẹ́. Ẹ kú ojú lọ́nà. A kí wa káàbọ̀ padà sórí ètò náà nínú ìtayànnàná Deuteronomy 28 nínú ìlànà ìsọmọlórúkọ nínú ìjọ mímọ́. A fẹ́ mọ̀ ìdí náà èyí tí a ṣe yan ẹ̀kọ́ yìí nínú ìsọmọlórúkọ. A fẹ́ mọ̀ àwọn ìtumọ̀ àti àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó jábọ́ nínú ọ̀rọ̀ yìí bí ó ṣe pàtàkì nínú ayé ọmọ èyí tá mú wọnú májẹ̀mú yìí àti nínú ìgbésí ayé rẹ̀ ní tí ó bá tẹ̀lé àti tí ó bá tẹ̀lé ọ̀rọ̀ náà ìtàkọ̀ sínú ẹ̀. Tó bàbá wa akíní káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé púpọ̀ lóòtú. Àti wọnú iṣẹ́ náà lọ nìyẹn. Lórúkọ Jésù a béèrè fún ẹ̀mí Ọlọ́run bíi tàtẹ̀yìnwá yóò túbọ̀ máa tọ́ yín sọ́nà bàbá wa. Síwájú gbogbo
màá fẹ́ kí a bẹ̀rẹ̀ gbogbo pẹ̀lú àdúrà. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Jehovah Mímọ́, Jésù Kristi, mímọ́, Michael mímọ́, mímọ́. Ọlọ́run ìgbàlà wa, Kábíyèsí Ọlọ́run. ògo ni forúkọ rẹ. Hallelujah. Fúnra ọ̀fẹ́ àkókò ìdòwe fún wa láti wà nínú ìpéjọpọ̀ ní abẹ́ ẹsẹ̀ rẹ Jésù. Fún ẹ̀kọ́ tó ṣe pàtàkì yìí, pàápàá jùlọ nínú ìjọ mímọ́ Celestial Church of Christ. Lórí ẹ̀kọ́ Deuteronomy chapter 28 yìí, afẹ́yìn nínú afẹ́ gbé yẹ̀wò. Torí pé rẹ ni Ọlọ́run tó ń tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé. Ìmọ́lẹ̀ rẹ jẹ́ kó tàn láti ọ̀run wá sí ayé wa. Àmín. Ọ̀rọ̀ náà bí a ṣe ń sọ jáde, àti ẹni tó sọ àti olóòtú àti gbogbo kan tó ń gbọ́, jẹ́ kó ràn jẹ́ kó mú ìgbàlà wá fún wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá wa. Tá a bá débi iṣẹ́ níṣe là á ṣe. Bàbá wa, ìbéèrè tó ń gbé mi ní ó pọ̀ lórí Deuteronomy 28 yìí, pàtàkì jùlọ kí tiẹ̀ ní òye yín, I mean your understanding about Deuteronomy chapter 28 in our CCC liturgical order. Ẹ ṣé gan olóòtú. Hallelujah. Hallelujah. Ohun àkọ́kọ́ tí màá kọ́kọ́ ní kẹjẹ́ ká mọ̀ ká gbé yẹ̀wò olóòtú ni wípé ká tó lè lọ sórí chapter 28, a máa ní láti mọ nǹkan tí ìwé Deuteronomy gangan fún ara rẹ̀ jẹ́. Torí tí a bá fẹ́ wò pé ilé ní ìṣòro, tá a bá wo ìpìlẹ̀, tá a lọ wo òkè ẹ̀, a lè mọ ibi tí problem ẹ̀ ti wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè lọ́wọ́ mi, òun ni màá ṣe dá wa lóhùn báyìí. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ mọ̀ ní wípé ìwé Deuteronomy yìí, èdè Greek ni the word Deuteronomy. Èdè Greek ni tó dẹ̀ ní ìtumọ̀ tiẹ̀ wípé Deuteronomy simply means a copy or a repetition of law. Kéèyàn ṣe àtúnkọ ọ̀rọ̀ kan tàbí kéèyàn tún ọ̀rọ̀ kan sọ, nǹkan tó ń pè ní Deuteronomy nìyẹn. Ohun tó tún wá tẹ̀lé ni pé ìwé Deuteronomy yìí, ohun márùn kan jẹyọ nínú ẹ̀ tí mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ olóòtú àti gbogbo ènìyàn tó ń gbọ́ mi. Ó ní wípé ìwé Deuteronomy fi ẹwà Jésù, ẹwà Ọlọ́run hàn. Let me put it that way. The uniqueness of God. Nǹkan tí ìwé Deuteronomy yẹn fi hàn nìyẹn. Ó ń fi ẹwà Ọlọ́run hàn. Ìkejì tó tún fi hàn ni pé ó ń fi òdodo rẹ̀ hàn. The righteousness of God himself. Ìwé yẹn ló jẹ́ ká mọ̀, Deuteronomy ló jẹ́ ká mọ̀ pé olódodo ni Ọlọ́run. And the third one is obedience to Yahweh. Bí àwọn ènìyàn ṣe lè jẹ́ olùgbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ìwé yẹn ló jẹ́ ká mọ̀ pàtàkì. Ohun tó tún wà bẹ́ẹ̀ ni pé it formalizes the covenant between God and Israel. Lóòótọ́ àwa la nísìnyí tá a wà ní ìjọ mímọ́, amúra gẹ́gẹ́ bí ìran Israeli tá a fi oore ọ̀fẹ́ pè nípa ẹ̀ṣẹ̀ Jésù Kristi. Ó ló tà wọ́n tirẹ̀ wá, ìwé John ló sọ̀rọ̀ yẹn pé ó ló tà wọ́n tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà, ó ní àwọn tó gbà la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Yẹn ni pé torí pé àwa gbà á gbọ́, Jésù ló gbọ́dọ̀ tó pa bọ̀, pàápàá jùlọ àwọn tó àpò wọlé, àwa tá a bí sínú ẹ̀, àwa yóò dúpẹ́ náà tá a bí sínú ẹ̀. Ìyẹn ni pé a gbà á gbọ́ la ṣe wá. Nísìnyí a ti di ìran Ísírẹ́lì. Ìyẹn ni pé ìdí nìyẹn tí wọ́n fi ń ka ẹ̀kọ́ yẹn ní àkọ́kọ́, torí pé láti lè jẹ́ kí òkodoro òfin tí Ọlọ́run ti bá Ísírẹ́lì sọ nínú ìwé Ẹ́kísódù, ìwọ kò gbọ́dọ̀, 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 wọ́n wá fi sí ìdí múlẹ̀, wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ dáadáa nínú ìwé Deuteronomy ni kó lè ní àkọsílẹ̀ tó ní ìtumọ̀. Àti ìkarùn tó wà ń bẹ̀ tí wọ́n jẹ́ kí ìwé Deuteronomy sọ̀rọ̀ nípa, ó ń sọ̀rọ̀ nípa ìdágbére Mósè fún ọmọ Ísírẹ́lì. Ó ti ń sọ fún wọn pé èmi ń lọ, ṣùgbọ́n gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ rèé, ẹ dẹ̀ ní láti dì í mú, ẹ ní láti bójútó, ẹ dẹ̀ ní láti máa gbé yẹ̀wò ní ìgbà dé ìgbà, gẹ́gẹ́ bá ti fi lé àwọn bàbá yín lọ́wọ́. Nǹkan tó wá fà á nìyẹn tí ìbéèrè tẹ́ béèrè pé
kí ni mo rí nípa Deuteronomy chapter 28 ibi táwa lọ ń ṣe nìyẹn. Deuteronomy 28 ẹkùn bàbá wa a ti rí wípé ó jẹ́ májẹ̀mú láàrin ọmọ ó tilẹ̀ jẹ́ pé kò fi bẹ́ẹ̀ mọ̀ kò yé ọmọ náà tó ṣùgbọ́n ó jẹ́ májẹ̀mú láàrin ọmọ àti Ọlọ́run ṣùgbọ́n kí wá ní ìdí ẹ̀ tí a fi ń lò pàtàkì jùlọ níbi ìsọmọ lórúkọ nínú ìlànà ìjọ mímọ́. Hallelujah. Hallelujah. Olóòtú, ìran àkọ́kọ́ tí mo ti sọ ṣáájú ni wípé àwa láti rà padà nípa oore ọ̀fẹ́ Jésù tàbí sọ́wọ́ di ìran Israeli. Celestial Church particularly, let me bring it this way. Ìjọ yìí ó ṣe àtúnṣe ẹ̀sìn Júù ni. Ẹ̀sìn táwọn Júù sì náà pè ní Judaism tí wọ́n ń sìn ní ayé ìgbà wọn Abrahamu nìyẹn. Ṣùgbọ́n Celestial Church wá láti wá amen gbogbo àwọn kankan tó wà nínú ẹ̀sìn yẹn tí kò ní ìtumọ̀ tàbí tí kò dára tó ti ní àbàwọ́n oníjọ ìṣe wá. Lára ẹ̀tẹ́ bá wò ó wọ́n ní wọ́n jẹ́ pé wọ́n gbé Jésù wá nínú ìwé Luke tí a máa ń kà gangan nínú ẹ̀kọ́ yẹn fún Bible lesson. Wọ́n náà gbé Jésù wá gẹ́gẹ́ bí ìṣe òfin tó ti wà lọ́wọ́ Mósè wọn ò parẹ́. Definitely tàbá náà bá pera gẹ́gẹ́ bí ìran Mósè ní tòótọ́ pera ní ìran Israeli ohun gbogbo tí wọ́n ti là sílẹ̀ yìí definitely tó dá mi lójú ní pé Deuteronomy yìí wọ́n ti ń lò nínú ẹ̀sìn yìí before this time. Àṣírí kan ni mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ lónìí ni wípé orin kan wà tí a máa ń kọ irú Jésù ló pe ọ̀tọ̀tọ̀ máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá Jésù yóò sọ ẹrù náà kalẹ̀ ẹlẹ́ṣẹ̀ wá orin yìí kò ṣe pọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀. According to the research orin yìí ti wà ṣáájú tẹ́lẹ̀ rí. Ìjọ àkọ́kọ́ the Catholic Church wọ́n ń lò àwọn Judaism wọ́n ń lò fáwọn tí wọ́n padà wá sọ́dọ̀ Jésù tó wáyé pé wọ́n ti pa Jésù wọnú ẹ̀sìn yẹn. Ìdí nìyẹn pé níwọ̀n bàtà ti jẹ́ ìran Abrahamu ní tòótọ́ dandan ni fún wa láti fà wá lọ sínú májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu dá. Ọlọ́run ló bá Abrahamu dá májẹ̀mú pé máa sọ orílẹ̀-èdè ńlá máa dẹ̀ sọ ní bàbá orílẹ̀-èdè nínú bàbá orílẹ̀-èdè àwa tá a wà ní ìjọ mímọ́ sí la pẹ̀lú ọmọ rẹ̀ tàbádẹ̀fẹ́ ní ìpín nínú ẹ̀ nínú nǹkan tó sọ ní ìwé Genesis yẹn ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ọmọkùnrin tó bá ṣe àkọ́bí ẹmọ ẹ̀kọ́ wọn ní ìlà ni a ní láti circumcise wọn ṣùgbọ́n nísìnyí kí àwa náà lè bá àdí pípé ní ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú májẹ̀mú yẹn a ní láti gbé ọmọ yẹn wá ká bá a dá májẹ̀mú yẹn pẹ̀lú Ọlọ́run pé ìran tó tún fún wa rè gẹ́gẹ́ bí ìran Israẹli. Ìdí nìyẹn tá a fi ń kà á tí Ọlọ́run fi rán pàpà ṣùgbọ́n tó fi lé lọ́wọ́ ká lè máa fi ọmọ yẹn náà sínú ẹsẹ̀ májẹ̀mú Abrahamu. Mo gbàdúrà ní orúkọ Jésù òye ọ̀rọ̀ náà á túbọ̀ yé wa sí. Àmín Jésù. Tó ẹ kú òun bàbá wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ nínú ìbéèrè tí mo béèrè tán ẹni á láti mú wa padà wọnú májẹ̀mú yẹn nítorí náà la ṣe ń gbé ọmọ wa láti fi wọnú májẹ̀mú yẹn ká lè wà nínú májẹ̀mú àti bàbá wa Abrahamu dá ṣùgbọ́n ó wá padà yọ sí ìbéèrè míì èyí tó ti máa ń ṣe mí lọ́kàn jù wípé kí ni ìdí tí a fi ń mú ọmọ wọnú májẹ̀mú láì mọ̀ láì lóye ẹ̀ nítorí pé tọ́mọ bá ń dàgbà bọ̀ tí wọn ò bá fi òye ẹ̀ yé tó wípé òun báyìí láti mú ẹwọ májẹ̀mú ẹ̀ tí ò mọ bó ṣe lágbára tó ọmọ lè máa tàpá sí májẹ̀mú yẹn ó sì lè bí ìṣòro fún ọmọ yìí. Kí ni ìdí tí ẹ fi rè pé a fi ń mú ọmọ torí gẹ́gẹ́ bí ibi ìwé tá a kà yìí ó mú ọmọ wọnú májẹ̀mú ni ọmọ ò sì mọ̀ pa ẹ̀ ní àkókò yẹn. Hallelujah. Hallelujah. Lọ́kàn tiyín àti bẹ́ẹ̀ ló máa yẹ lọ́kàn gbogbo àwọn ènìyàn tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ pé à ń wò wípé ọmọ yẹn kò mọ̀ nípa ẹ̀ nígbà tá a mú wọnú májẹ̀mú yìí lótìtọ́ nípa ti ara tá a bá ń wò kò mọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n nínú ẹ̀mí every human being has his own spirit lótìtọ́ mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní pé bí a ṣe gbé wá àwọn kankan là kí n kíyèsí tí a bá fẹ́ gbé ọmọ wọlé ní tòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ṣe gbogbo olùṣọ́àgùtàn kọ́ ló mọ ìlànà yìí gbogbo olùṣọ́àgùtàn kọ́ dẹ̀ ní òye yíyé tí ẹ bá gbọ́mọdé
kí ẹ tó gbọ́mọ lé wòlíì lọ́wọ́ olùṣọ́ àgùntàn ló máa ní láti gbé ọmọ yẹn tó bá jẹ́ ọmọkùnrin ó máa gbé kọjú sí pẹpẹ láti ìta láti ààyè ọkùnrin tó bá jẹ́ pé ọmọbìnrin á gbé kọjú sí pẹpẹ láti ẹnu ọ̀nà ààyè obìnrin lọ́wọ́ á gbé ọmọ yẹn lọ́wọ́ báyìí á wá kọjú sí ọ̀tà láti ẹnu ọ̀nà ìta àbáwọlé kó tó bẹ̀rẹ̀ Jehovah Jésù Kristi Michael mímọ́ ó máa ka Psalm 24 láti ìbẹ̀rẹ̀ ní òpin ibi tí ẹ̀kọ́ ti wúlò nìyẹn olùṣọ́ àgùntàn tí ò bá wá mọ Psalm 24 ní orí ìṣẹ̀ fún wàhálà tí máa wà ó dẹ̀ gbọ́dọ̀ ka gbogbo ọ̀rọ̀ yẹn láti ìbẹ̀rẹ̀ bí òpin ni ọ̀rọ̀ tó máa tẹ̀lé tó bá ti ka Psalm yẹn tọ̀jú wípé a gbé ọmọ yìí wá a dẹ̀ yí padà láti inú ẹ̀jẹ̀ wá sí ara láti inú ara lọ sínú ẹ̀mí tí ò bá mọ Yorùbá ti wá sínú ẹ̀mí tí ò bá ti wà in connection with his own spirit gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gbogbo Psalm gbogbo nǹkan tá à ń kà lé lórí ẹ pápá tó lọ tẹ́lẹ̀ nìyẹn kò lè ba ẹlẹ́dàá ẹ̀ nílé ẹ̀mí ẹ̀ ò dẹ̀ ní gbọ́ torí pé dìbò tó bá ṣe ń dàgbà káwọn òbí ẹ̀ tó bẹ̀ sí ní bá a sọ̀rọ̀ ẹ̀mí tó wà nílẹ̀ láma ètè máa bá a sọ̀rọ̀ láti inú ẹ̀ wá pé a ti fi ọ́ sínú májẹ̀mú kan pẹ̀lú Ọlọ́run ìyẹn ni pé nípa ẹ̀mí ó máa ní láti mọ̀ nípa ẹ̀ ṣùgbọ́n ní òye ti ara ní pé kò tí ì gbọ́n ọmọ tí ò tí ì dàgbà ní tí ò dẹ̀ mọ̀ nǹkan kan rárá bẹ́ẹ̀ yín ilé kan náà kò lè mẹ́ tó yín òun lè kan náà bẹ́ẹ̀ lórí lójú wa ní físíkálì pé kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n nípa ti ẹ̀mí ẹ̀ ó mọ̀ pé ẹ̀ kí òun bọnu májẹ̀mú kan ni. ẹ ṣeun bàbá so eléyìí ló mú ìbéèrè míì náà wá wípé nínú àwọn nǹkan wọ̀nyí a gbàgbọ́ wípé ọmọ lóòótọ́ ló létí ṣùgbọ́n àrí pé ó sì bẹ̀rẹ̀ sí gbọ́ràn ní ọmọ ọjọ́ mẹ́jọ ó lójú àrí pé ó sì bẹ̀rẹ̀ sí dá ẹnikẹ́ni mọ̀ ṣùgbọ́n ìbéèrè yìí gẹ́gẹ́ bí ẹsẹ̀ kínní nínú ẹ̀kọ́ Deuteronomy orí 28 yẹn èyí tá a máa ń kà lọ́jọ́ ìsọmọlórúkọ yìí ó ń jẹ́ kó yé wa àwọn gbólóhùn ọ̀rọ̀ kan níbẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa fetí sí ohùn wọ́n sọ̀rọ̀ nípa farabalẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa àwọn òfin ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ó sì ń tẹ̀síwájú nínú ìbéèrè yẹn wípé ọmọ ò tí ì mọ̀ ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí jẹyọ ìtumọ̀ yìí ni wípé dandan ni pé kí ọmọ yìí mọ̀ kó tó lè tẹ̀lé àwọn nǹkan wọ̀nyí kí lẹ rí sọ sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí pàtàkì jùlọ láti ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé fi ara balẹ̀ gbóòrùn àti àwọn òfin wọ̀nyí. ẹ ṣe púpọ̀ lóòtú ohun tí mo fẹ́ jẹ́ kí a kọ́ yẹ̀wò dáadáa ní ẹsẹ̀ àkọ́kọ́ yẹn mo fẹ́ jẹ́ kí ẹ bá mi yẹ̀wò kẹ́ bá mi kà á torí mi ò fẹ́ jẹ́ ká sọ ní orí ẹ wo èyìnbó ẹ̀. And it shall come to pass if thou shalt hearken. ohun àkọ́kọ́ if If thou shalt hearken. yes. Diligently unto the voice. Diligently ohun ìkejì. Unto the voice. ohun that is voice. Of the Lord thy God. yes. To observe. láti observe láti yẹ̀wò fínífíní. And to do all his commandments. òfin tàbí àṣẹ hallelujah. hallelujah. gbólóhùn márùn yìí a máa ní láti yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan olóòtú torí pàtàkì tí wí ọ̀rọ̀ yìí ṣe jáde ojú wípé ọ̀pọ̀lọpọ̀ òbí fún alára wọn ni ọ̀rọ̀ yìí ò yé nǹkan téèyàn ò bá dẹ̀ mọ̀ kò kí kọ̀yàn òye nǹkan tí ò yé èèyàn kò sí bẹ́ẹ̀ ṣe lè fi ṣàlàyé fún ẹlòmíràn ìdí nìyí gẹ́gẹ́ bí ìbéèrè yín ohun àkọ́kọ́ tí a máa ń ní àtọ́kọ́ gbé yẹ̀wò ó ní if it is a 2-letter word alphabet méjì ni I and F tẹ́ bá wò nínú Yorùbá náà B ló wà ń bẹ̀ B and I letter B and I kí òye if kó tẹ̀lé tó lè yé wa ní ti ẹ̀mí mo fẹ́ jẹ́ ká wò àwọn eléyìnbó sọ̀rọ̀ kan yí pé if simply means according to Oxford Dictionary it introducing a conditional clause. If introduce a conditional clause ibi kí ni bá ti rí be in English if nǹkan tó yẹ kó wá sọ́kàn gbogbo wa ní pé ká kọ́ ní sùúrù a gbọ́dọ̀ wá ká ní special attention sí nǹkan kan ti wà mí tó ní kọ́lọ́fín nínú nǹkan tó wà ń bí o kò bọ́fẹ̀ẹ́ dé nǹkan tó yẹ kọ́kọ́ wá sọ́kàn ẹnìyẹn yẹn ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní fáàsì yìí tàbí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ń bí ó ní ojúṣe kan tí èmi gẹ́gẹ́ bí ènìyàn gbọ́dọ̀ ní láti gbé
in any sentences in the Bible tó bá ti bá if pàdé tàbí òǹkà Yorùbá ó bá bí kátó wá sọ bí ìwọ bí yẹn lásán wàá kọ́jọ́kọ́ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan yìí nǹkan tó lágbára ni tá a dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú. Another person entirely, Merriam-Webster, said something only is a result or effect of something that may happen or true. Ọ̀jọ̀gbọ́n kan ló sọ yẹn wípé if ó ń sọ nípa nǹkan tó máa mú èsì àbájáde ní ìkẹyìn tàbí ohun tó máa padà ṣẹlẹ̀ tó lè máa ṣẹlẹ̀ ní. Tẹ́bá wo bí tẹ́ ka yẹn tàbá ń kà lọ́sàlẹ̀ ó ní bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí láti ṣe àṣẹ gbogbo ìjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò ṣe kí ni o yóò gbé ọ̀gá ju orílẹ̀-èdè ayé lọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni. O kì í ṣe lérí rẹ láì mú ṣẹ rántí lérí rẹ tó ṣe olóye sọ̀rọ̀ rẹ pé Ọlọ́run kì í sọ̀rọ̀ kó tún kó jẹ padà. Anywhere tó bá ti rí if nǹkan tó náà bá sọ lẹ́yìn ẹ̀ ó máa ṣẹ. Bàráyé fẹ́ bàráyé kọ̀ Jésù ti jọba ìyẹn ni pé ó fẹ́ ó kọ ọ̀rọ̀ tó náà ti sọ yìí ó máa ṣẹ. No matter what ìwọ ni kó wá dúró lórí if yẹn pé tí o bá bí o bá yẹn ló fẹ́ ṣẹlẹ̀ lórí. Ọ̀jọ̀gbọ́n tó mọ̀wé nìyẹn kò jẹ́ tó tún wà nínú ẹ̀mí ó jẹ́ kẹwàá pé nǹkan tó wà lẹ́yìn if yẹn nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Màá dẹ́ ga gbogbo orílẹ̀-èdè ayé lọ Ọlọ́run ṣe tán láti ṣe kò dẹ̀ lè yọ̀rọ̀ yẹn padà ìwọ ni kò dó lórí 2 letter words yẹn. And second thing entirely nípa tí ara ti wò yẹn tá a bá wò nípa ti ẹ̀mí the word if these 2 letter words have its own meaning spiritually but kí a tó lè rí ká tó lè rí mọ ìtumọ̀ ẹ̀ ní ti ẹ̀mí ohun kan la máa gbé láti gbé yẹ̀wò ìyẹn ni pé for instance we have 26 alphabet 26 alphabet tí a bá kà láti A to Z ẹ rí pé 26 letters la ní tá bá dẹ̀ fẹ́ mọ ìtumọ̀ if nínú ẹ̀mí a máa fẹ́ wò pé níbo ni letter I tó fall sí nínú number 26 yẹn níbo ni letter F ló fall sí nínú ẹ̀ that is if letter I stands ìyẹn ni pé a máa ní láti pín ọ méjèèjì sí méjì letter I dá dúró letter F dá dúró ká tó máa jí wọn together. Letter I nínú alphabet ó fall sí number 9 letter F ó fall sí number 6. Biblically, numerically, spiritually, numbers has its own meaning and what they represent. Nǹkan tó ní ìtumọ̀ and what symbols wo ni wọ́n sọ nípa ẹ̀. That is number 6 and number 9 and number 6. Ká tó lè máa jẹ together tó máa jẹ́ number 96. 2 letter words near 2 number láti máa jẹ together I and F making a word of if. That is number 9 and number 6 make it 96. Káwá lè ìtumọ̀ ẹ̀kọ́ lè bà wá yé wa. Number 9 related to humanitarian activities. Iṣẹ́ ènìyàn. Number 9 nǹkan tó kọ́kọ́ tó relate mọ́ nìyẹn. Iṣẹ́ ènìyàn. Báwo ló ṣe ń relate pẹ̀lú ènìyàn? Báwo ló ṣe ń relate pẹ̀lú Ọlọ́run? Báwo ló ṣe ń relate pẹ̀lú gbogbo àwọn tó wà níbi iṣẹ́? Báwo ló ṣe ń relate pẹ̀lú àwọn tó wà níbi iṣẹ́? Báwo ló ṣe ń relate pẹ̀lú àwọn tó wà nínú ìjọ ẹ̀? Báwo ló ṣe ń relate pẹ̀lú àwọn tẹ̀jẹ̀jọ́ co-tenant? Àbí your whole vicinity or your all neighbors tó wà ní vicinity ẹ̀ báwo ló ṣe relate pẹ̀lú wọn? Nǹkan tí number 9 ẹ̀kọ́ sí tó represent nìyẹn. It also symbolize the wisdom that exists in someone. Number 9 nǹkan tó sọ ni ó ń sọ nípa ọgbọ́n tó wà nínú ẹ. Gbogbo ènìyàn tá a bí ọmọ tá a bí pátápátá kò sí ìtọ́lọ́run kì í fún ní òye àti ìmọ̀ tiẹ̀. Ó wá kó bó ṣe lè develop ẹ̀. Ṣèlè lọ pé ọgbọ́n ìmọ̀ òye rẹ̀ gẹ́gẹ́ bí ti Solomon. Ìyẹn ni pé ó béèrè fún nígbà tó wà kó ńlá kí ẹ̀ ó dẹ̀ rí gbà. Tí wọ́n lọ wo 1 Kings chapter 3 from verse 3 to 12 ó jẹ́ kẹ́ ẹ mọ̀ dáadáa wípé Solomon kí ló fẹ́ lọ́wọ́ mi. Ọlọ́run dẹ̀ ó dẹ̀ béèrè pé kò sí ìkan tó fẹ́ àwọn ènìyàn ti pọ̀jù fún mi ṣùgbọ́n fún mi ní ọgbọ́n. Kò dẹ̀ ń ṣe ọgbọ́n ló béèrè fún particularly òye ló béèrè fún. Ọlọ́dẹ̀ rí pé èmi ni ọgbọ́n tó bá lọ wo ìwé òwe orí 9 ẹ mọ̀ pé Jésù ni ọgbọ́n òun ló bí òye òun ló dẹ̀ bí ìmọ̀ ọgbọ́n ni ọ̀gá gbogbo wọn náà mẹ́ta òye ló béèrè fún
ọlọ́run hàn pé mi ò ní fún ẹ ní àbúrò tàbí ọmọ ń sìn kọ́kọ́ gba bàbá wọn àti ìyá wọn sọ́dọ̀ tó ń ṣe ọgbọ́n ó tún fi òye kún fún lọ́fẹ̀ẹ́. ìyẹn ni pé that is what the symbol of number 9 spiritually, and it's also number 9 is also represent or a symbol of ending or a conclusion in one's life. Number 9 nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀dẹ́ pé ìgbé ayé tó ń lọ gbé yìí o, everything you do has its own end. O dẹ̀ ní láti máa conclude náà kan rẹ pé tí ìrìn àjò ìbá tiẹ̀ parí, ìrìn àjò tó fẹ́ padà jẹyọ níbo mo fẹ́ bá kí mo fẹ́ ṣe é bẹ̀ báwo mo ní fẹ́ ṣe. Òmò tí máa sọ fáwọn èèyàn yìí pé ikú àkọ́kọ́ ìkọ́ ló matter most, ikú kejì kan ló ṣe pàtàkì. Ṣé rí ikú àkọ́kọ́ yìí is just an ending fún John Ìtawàmí. Ìrìn ó dẹ̀ fún wa lọ sí ní ìrìn àjò tuntun mìíràn tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní rìn kí ìdájọ́ tó dé. Ó ń sọ pé ìmíràn wọ́n jí pẹ̀lú ayọ̀ ńlá, ìmíràn wọ́n jí pẹ̀lú ìjìyà. Ikú àkọ́kọ́ yìí ó kọ̀ mú ẹ lọ sí ìrìn àjò mìíràn ni. Báwo ló ṣe wá ń palẹ̀ mọ́? Ó ní conclusion. Báwo ṣe ń palẹ̀ mọ́ fún òpin ìrìn àjò àkọ́kọ́ yìí tí mo fi lọ sínú ìpele kejì? That is what number 9 particularly represents. Number 6 related to family love. Number 9 jẹ́ kó mọ̀ wípé ó relate to humanitarian activities, family love. Kí ni ìṣe ìfẹ́ wo ló fi hàn sí ará ilé ẹ̀, sí ará àdúgbò, sí gbogbo ènìyàn tó wà ní surroundings pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run. Gbogbo nǹkan yìí ló ní nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ bá jẹ́ ká wo ìwé Jòhánù, a máa ní láti ka bẹ̀rẹ̀ John chapter 14 verse 15, 18 and 21. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹgbọ́n kan tí ń sọ, ó ní bí àwa bá béèrè ohunkóhun ní orúkọ òun, Èmi ó ṣe é. á ṣe é. Bí ẹ̀yin bá fẹ́ràn mi. Ẹgbọ́n kan tó tẹ̀lé, bí ẹ bá fẹ́ràn rẹ̀. Ẹ ó pa òfin mi mọ́. That is the logic. If that's all we sọ̀rọ̀ nípa lẹ́tà I, tí ẹ bá fẹ́ràn ẹ̀, nǹkan tí ara àwọn lẹ́tà tó wà lára if ń sọ fún yín pé tẹ́ ẹ bá fẹ́ràn ẹ̀ ẹ pa òfin tó wà lábẹ́ yẹn mọ́. Ẹ wo verse 18. Èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní bàbá. Ẹ wo nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé lẹ́tà number 6 ẹ dẹ́gbàá pé it's related to love and care. Ṣé Jésù ò care fáwọn ọmọ ẹ̀yìn ni? Ó tún sọ fún mi ò ní fílẹ̀ láláìní bàbá o. Èmi ó tọ̀ yín wá. A tún tọ̀ wọ́n wá verse 21. Ẹni tí ó bá ní òfin mi. Ẹ tó bá ní òfin Ọlọ́run Tó bá sì ń pa wọ́n mọ́. tó ń pa á mọ́, Òun ni ẹni tí ó nífẹ̀ẹ́ mi. tó fẹ́ràn Jésù. Ẹni tó bá sì fẹ́ràn mi. Ó fẹ́ràn Jésù. Ó fẹ́ràn rẹ̀ láti. A fẹ́ràn rẹ̀ láti bàbá mi wá. Bẹ́ẹ̀ni. Èmi ó sì fẹ́ràn rẹ̀. Èmi ó sì Hallelujah. fẹ́ràn mi hàn fún un. Hallelujah. Ìyẹn ni pé kò sẹ́nikẹ́ni tó bá fẹ́ràn bàbá tó dẹ̀ fẹ́ràn ọmọ tí ò ní fẹ́ràn aládùúgbò ẹ̀. Bẹ́ẹ̀ni. Òun ti sọ ọ̀rọ̀ John ni òun tẹ́nikẹ́ni bá lòun nífẹ̀ẹ́ Ọlọ́run tó kó rẹ̀ rákun rẹ̀ ó ní èké ní òótọ́ kọ̀ọ̀kan sí nínú rẹ̀. Ìyẹn ni pé these 2 letter words number 6 is also a symbol of responsibility. Ojúṣe wa sí ènìyàn, kí ni ojúṣe ẹ sí Ọlọ́run? Anywhere tó bá ti if ọkọ̀ ọ̀sẹ̀ lọ́kàn pé ojúṣe méjì ló ń bè lọ́wọ́ ẹ sí ènìyàn àti sí Ọlọ́run. Tó bá dẹ̀ ní ojúṣe tó dá sí ènìyàn àti sí Ọlọ́run, èrè wà tó dájú ni tí ò dẹ̀ lè yí padà. Nǹkan tí lẹ́tà méjèèjì yẹn sọ fún wa nìyẹn. Ìyẹn ni pé to know the spiritual meaning of Eve now, it is to know that number 96 represents Eve. And it is a time to finish something and to start a new phase in life. Ní lọ́kàn pé ìrìnàjò kan fẹ́ wá sí òpin láti bẹ̀rẹ̀ ìpele ìrìnàjò mìíràn, láti bọ́ ògbólógbò àkọ́kọ́ sílẹ̀, ìwé Éfésù orí 4 nìyẹn, láti bọ́ ògbólógbò àwọn ọ̀run kan sílẹ̀ láti gbé tuntun mìíràn wọ̀. Òbí mẹ́rin lówó ròye yìí wáyé kó yẹ kó sọ fún mi pé ìgbé ayé ọmọdé tó ń gbé tẹ́lẹ̀ tọ́lọ́run fojú fò ó yẹ kó ti dópin, kó jù sílẹ̀. O ti matured láti lè bá Ọlọ́run rìn ní kíkún àti ní pípé. That is what letter Eve, the word Eve is representing. Rántí wípé o ti ṣe ọmọdé náà tó bá ní ìsìn báyìí sìn máa sọ pé àgbàlagbà bẹ̀rẹ̀ látọ̀ ọmọ ọdún 7. Torí pé nǹkan tó bá lè mú Samuel bí tí ó ti ju a 4 years old lọ tó bá ń sọ̀rọ̀ gbà mìíràn máa wọ̀ pé
ta ló fi ọ̀rọ̀ yìí sí lọ́pọlọ tó ń sọ jáde, ta ló ń sọ fún gan-an. We are in computer age. Ayé àtijọ́ la máa ń gbé tọ́wọ́ bàbá àti ìtẹ̀tí báyìí kò sọ ọmọ tó máa lọ léwu. Ayé àtijọ́ nìyẹn o. Ọmọ kòkó ń sìn ti wà ní kindergarten jẹ́lé ó sinmi. From there oríṣiríṣi ẹ̀kọ́ la máa wọnú ọpọlọ wọn. Ìyẹn ni pé tọ́wọ́ bá ti wọ bí 7 years old jẹ́ kó lè máa wọ̀ pé ìgbà ìwé ẹ ti ń lọ sí òpin, máa múra lẹ́ẹ̀dẹ̀ ìgbà àgbà, ìgbà ọ̀dọ́ ẹ, ìgbà tó dẹ̀ lé kọ́ ló jẹ́ pé ẹ jẹ́ ká wọ Olúwa nígbà tí a lè rí, kéèpé nígbà tó wà tó sí, ìgbà tó lè rí nígbà tó wà ní time youth. Ọmọ tó dẹ̀ prepare láti ìgbà tó ti wà ní childhood, báwo ló ṣe wọ́n pé ìgbà ọ̀dọ́ òun fẹ́ fi wá Ọlọ́run ni. That is what we represent entirely. The book of Ephesians chapter 4 verse 22. Pé ní ti ìwáyé àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbò ọkùnrin nì sílẹ̀. Ẹ máa ní láti bọ́ ògbólógbò ọkùnrin yẹn sílẹ̀. Èyí tó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kùfẹ́ ẹ̀tàn. Kí ẹ sì di titun nínú ẹ̀mí inú yín. Kí ẹ sì gbé ọkùnrin titun nù wọ̀. Èyí tí a dá nípa ti Ọlọ́run. Tí a ti dá nípa ti Ọlọ́run. Ní òdodo. Àti ní ìwà mímọ́ òtítọ́. Hallelujah. Ìyẹn ni pé the word Eve, nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Tẹ bá dẹ̀ jẹ́ ká wò lóòtú, ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ nípa ẹ̀ the word Eve yìí bí ìgbà mẹ́fà péré ló máa fara hàn nínú gbogbo chapters yẹn. Láti verse 1 dé 68 ìgbà mẹ́fà péré ló fara hàn níbẹ̀. Ìgbà mẹ́fà tó dẹ̀ fara hàn jẹ́ kẹ́ mọ̀ wípé ohun mẹ́fà sọ̀rọ̀ nípa responsibility, ojúṣe ẹ̀ sí ènìyàn àti sí Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó mọ̀ pé o ní ojúṣe tó fẹ́ kó. Tẹ́ bá dẹ̀ wò ìgbà mẹ́rin ló fara hàn péré nínú verse 1 to verse 14. Ó fara hàn nínú verse 1, ó fara hàn ní verse 2. Ìgbà tó dé verse 14 ó fara hàn ní ìgbà méjì. 4 in spiritually has its own meaning. 4 simply means completeness. Completeness. Ọlọ́run jẹ́ kó mọ̀ pé ire tó wà bí ní verse 1 to verse 14 ire tó pé ni, tó péye tí ò sáàbùkù kankan nínú ẹ̀. Kí ló ń fẹ́? Èmi ò gbé ọkà ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Kí ló wà ní orílẹ̀-èdè? Gbogbo nǹkan tó wà ní orílẹ̀-èdè ló ti wà. Ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀. Ìyẹn ni pé all things tó wà ní ayé àti ọ̀run. Sọ̀rọ̀ jẹ́ pé òun ló dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú oòrùn àti òṣùpá tí ń tàn mọ́lẹ̀ yí wa ká. Ó ní pé gbogbo nǹkan tó dá àti ọ̀run méje àti ilẹ̀ méje ó máa wà ní ìkáwọ́ ẹ̀. Ire wo ló wá tó wá bẹ́tà ló fẹ́ bẹ́tà yẹn? Kò sí mọ́ olóòtú, kò sí ohun mẹ́rin tó ń pé ohun mẹ́rin yẹn ó fara hàn gẹ́gẹ́ bí ohun pípé ni. Hallelujah. Ohun ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ olóòtú ó ní the diligence tó wà nínú ẹ̀, ìfarabalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kì í farabalẹ̀ nítòótọ́ o, a máa ń kánjú. Mo tiẹ̀ máa ń ṣàkíyèsí ọkàn, kò sí bẹ́ẹ̀ ṣe lè kẹ́ rẹ aago tuntun, aago kó jẹ́ new one, imported and original. Ẹ lè gbé sínú ìjọ redeem kó lo 6, 7, 8 years. Ẹ lọ gbé ìdísé máa gbìyànjú wá sínú ìjọ mímọ́. Ẹni pé kó tó lo oṣù kan àbóṣù méjì máa bàjẹ́. Àwọn áńgẹ́lì máa kọwọ́ sójú ẹ̀ ni. Torí àwa ọmọ ọjọ́ mímọ́ aago lára máa wò olùṣọ́ tí ń pẹ́. Ìwàásù yẹn kílọ̀ àtọwọ́ gbogbo sí tuntun mọ́ àìṣẹ̀ máa ń gbọ̀ wàásù. Àwa là ń kó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn aago yìí. Kò jẹ́ pé àwọn aago mìíràn kò jẹ́ pé kò dáa, ṣùgbọ́n torí pé à ń wo aago fún Ọlọ́run tó tẹ̀ ní àkókò tiẹ̀ tó fẹ́ fi ṣe ohun. Ó ní ẹ̀mí la fi ṣe ohun ní ìjọ yìí. Ìbẹ̀rẹ̀ nìkan ló fún wa pé tó bá dàgbọ́n ẹ̀ bá mi pàdé. Kí náà lè máa sọ wọ́n á ní títí ìgbà tí ẹ̀mí máa tú wa sílẹ̀ ní ìṣẹ̀wá tí wá yàn fún ẹ̀mí pé aago kan la máa gbọ́dọ̀ máa ṣe tán, aago méjìlá fẹ́ ṣe tán, títí ìgbà náà máa tú wa sílẹ̀. Ìyẹn wà ní ká máa ṣe ìwà wù nínú ẹ̀sìn. Àwọn afárá máa tún kí àwọn activities mi bọ̀ tó jẹ́ pọ̀ kó máa ń pẹ́. Tá a bá ṣe bọ́lọ́run ṣe gbé e kalẹ̀ fún wa, believe me kò lè ju aago kan lọ. Tá a bá ṣe bọ́lọ́run ṣe fi fún wa kò lè ju aago kan lọ. 3 hours ni. Àríyáàzẹ nígbà tá a wà nínú lockdown. Nínú lockdown àṣírí gbogbo ẹ̀sìn ti tú sí ọ̀pọ̀lọpọ̀ mi lọ́wọ́. 3 hours wọ́n bẹ̀rẹ̀ ní 10 exactly 1 ó pẹ́ jù is that 1:45 or exactly 1 a máa parí 3 hours service ni.
tá lè ṣe gbogbo nǹkan tá a máa ń ṣe. Ó dẹ̀ máa wà nínú ẹ̀. A lè farabalẹ̀ gbogbo nǹkan tó ń kó bọ̀, nǹkan tó dẹ̀ ń fa ọ̀pọ̀lọpọ̀ ò ní láti farabalẹ̀. You must be very, very careful and persistent. That is what the meaning of diligent. Èèyàn tó ní láti gbà very, very careful and persistent. Ó gbọ́dọ̀ rí láti máa farabalẹ̀ gbogbo ìgbà. Kò ń ṣe pé mo ti farabalẹ̀ nínú ẹ̀sìn àánú lóde tó bá dẹ̀sìn tó ń bọ̀. Àmọ́ nǹkan ni mò ń kọ́ ni mò ń kọ́ àmọ́ nípàdé mi ò nípàdé tí má ti wá ní ṣọ́ọ̀ṣì o. Tí bá ti wọ́n wájú Ọlọ́run mi ò nípàdé. Ohunkóhun tó bá fẹ́ ṣe tètè yá ṣe mi fọkàn tó wá sí church wájú Ọlọ́run. Òun ni pé ẹ ní láti ṣe kí ni o, a ní láti farabalẹ̀ wa. Ẹ bá mi wo ìwé Genesis orí kìíní, ẹ lọ wò láti ẹsẹ̀ kìíní. Tọ́lọ́run ò bá farabalẹ̀ tó jẹ́ ẹlẹ́dàá wa, ẹ̀rí pé ìṣòro wà nú ayé. Genesis orí kìíní láti ẹsẹ̀ kìíní. Ní àtètèkọ́ṣe ni Ọlọ́run dá ọ̀run àtayé. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àtayé. Ayé sì wà ní jújú. Ẹgbẹ́ o, ayé wà ní jújú. Ó sì ṣófo. Ó ṣófo. Òkùnkùn sì wà ní ojú ibú. Òkùnkùn wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi. Ìṣẹ̀lẹ̀ mẹ́rin ló ti ṣẹlẹ̀ o. Ẹ̀mí Ọlọ́run rá bàbà lójú omi. Ìgbà tó dé verse 2 kí wá sọ. Verse 3. Ọlọ́run sì wí pé. Ọlọ́run wá sọ àwọn ọmọ pé. Ìmọ́lẹ̀ kí ó wà. Ẹ dákẹ́ sà. Without light, you can do nothing. Nǹkan tẹ́lẹ̀ mọ́ mi fún wa ní city of light ni. Without light you can do nothing. Ọlọ́run mọ pàtàkì mọ́lẹ̀ júùjú ti wà, òkùnkùn wà, ó ṣófo, emptiness wà nú ẹ̀, rúdurú ti wọ nú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run gan tó wà nínú òkùnkùn orí bí balẹ̀ ló ṣe lè wà lórí ló ṣe láwà pé ibo ni mo fẹ́ dúró sí tó bí kò ríran nílẹ̀ ẹ̀bẹ̀. Tọ́lọ̀ ò wá farabalẹ̀ kó study ẹ̀ pé kí ni what to do. The next thing. Ìfarabalẹ̀ ló ní òye Ọlọ́run wá pé tí ìmọ́lẹ̀ bá wà máa mọ̀ tó fẹ́ ṣe. Tí ìmọ́lẹ̀ bá wà máa mọ̀ next thing to do. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Ókè ẹ̀yin mọ́ lélẹ́yìí ibi tí wọ́n wà lélẹ́yìí bá a bọ̀ nípò ẹ̀mí. Dàǹkàdì wọ́n wà mí ókè ẹ̀mú kí ní lọ́gbà kókó bọ̀ ẹ̀sùn wa wọ́n ka kúrò. Kò sí bí wọ́n ṣe lè pọ́pọ́ lójú inú tó tí wọ́n bá pa ogbó náà ní ilé pátápátá tí abẹ́rẹ́ bá bọ́ọ̀lẹ̀ mọ́ lọ́wọ́. A wà tí o nínú yàrá tó ń gbé fọlá rẹ̀ tó ti bọ́ iná àdáhùn tu ẹ̀ ó máa wà tí. Ìyẹn ni pé ó máa ní láti kọ́ ṣe kí ni a farabalẹ̀ a pẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ẹ̀ tí lóye bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí olóòtú tẹ́pẹ́tẹ́ máa ní láti farabalẹ̀ lọ sí ní iná ẹ̀ wá tán tẹ́ bá ti wá tán ẹ̀ wá ṣẹlẹ̀ fẹ̀rẹ̀ máa wá àkọ́tẹ́ ń wá. Ìyẹn ni pé ìfarabalẹ̀ ṣe kókó tẹ́ bá wo òwe orí kọkànlélógún ẹsẹ̀ ìkarùn-ún ní òwe orí kọkànlélógún ẹsẹ̀ ìkarùn-ún 21 verse 5. Ó pé ìrònú alápọn. Ìrònú alápọn. Sí kìkì ọ̀pọ̀ ni. Ọ̀pọ̀ ló máa ń ní. Ṣùgbọ́n tí olúkúlùkù ẹni tí ó yára. Ẹni tó yára. Sí kìkì àìní ni. Ṣé ń gbọ́? Abájọ́ sọ pé alábùkún fún àwọn tó ṣe kí ni tó farabalẹ̀ wá Ọlọ́run. Ìwọ́n tó bá ń kánjú fìrì. Ó yẹ táìmù tó ní àwọn tó dé nílé onípàdé mo fẹ́ ṣe ìlànà àlékà ẹ̀ lọ́lọ́dẹ̀ fẹ̀rẹ̀ áńgẹ́lì tó máa gbé nìyẹn wá àwa sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kẹfẹsẹ̀ múlẹ̀ ń sìn Chelsea àti Man U ní máàṣì ní 2 o ẹ ṣe kí ó lè jẹ́ 2:30 ní màlẹ́kà tó dẹ̀ máa gbé nìyẹn wá máa dé á ti sá lọ. Nígbà tí ọ̀rọ̀ yé gọta májàmúta kì í sínú ẹ̀ kò yé òun fún ara rẹ̀ láti lẹ̀. Ìfarabalẹ̀ ṣe kókó. Ọ̀rọ̀ kẹta tó fara hàn bẹ́ẹ̀ ni voice ohùn ní àkọ́kọ́ ohùn márùn péré ló wà. A máa ń pè wọ́n gẹ́gẹ́ bẹ̀ wọ́n lè Yorùbá sọ kan wọ́n ní we have soprano, bass, tenor, alto and mezzo soprano. Ṣé rí ohùn márùn yìí tẹ́ bá gbọ́ wọn tó ẹgbẹ́ bí tẹ́ ti rí àwọn tó wà classical. Mo máa ń fìyìn fún àwọn parish kan mo máa sọ lórí afẹ́fẹ́ lónìí. Àwọn àkọkà parish àwọn kwaya yín mo salute yín gan o ní orúkọ Jésù ògo àti Ọlọ́run kò ní kó nu ayé yín ohun tẹ́ ń lò ní orúkọ Jésù kò ní di ìbàjẹ́. Mo really appreciate yín mo then enjoy yín so much. Gbogbo ohun yẹn lè máa gbọ́ gbogbo part bára mi lè máa gbọ́ tó máa ń kọ hymns.
wọ́n máa fi ẹwà ògo ẹ̀sìn yìí hàn fáwọn àlejò no matter what ká máa ṣe kórè ká máa ṣe wọ́n máa fi ẹwà ògo ìjọ yìí hàn fáwọn ènìyàn. àwọn ọ̀dọ́ tí mo tún respect bẹ́ẹ̀ wọn làwọn ní Olówu kò sí bá ti lè ṣe party tó anything wọn ò ní lùlù dùrù àti ẹni dùrù nìkan ló lè bá orin lọ dùrù ẹnìkan ló máa tẹ̀ sí. wọ́n máa ń fi ẹwà ẹ̀sìn yẹn hàn àwọn àlejò ní àkókò yẹn ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó kú báyìí sí lóríṣiríṣi gángan àlùbọ́lẹ̀ gbogbo ẹ̀ gidigba ẹni tó dáràn tó pa ènìyàn mo pa ọmọ ìyá alágbájá mo fẹ́ lọ bẹ́ẹ̀ mo wá kó alápàlàdé ní ìdáríjẹsẹ́ mo ń tọrọ gbẹ́dì tí ó bá ṣe ní fúnra kọ́kọ́lẹ̀ rẹ̀ sílẹ̀ kó máa ṣe òun kọ́ máa mú àwọn wèrè pàdé mi ní pé olótún yóò pa mí lọ́mọ tún yóò lè rẹ̀ wá bẹ̀ mí. oyè yẹn ò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ẹ̀sìn tá à ń ṣe ń sìn ara lọ́ fi ń ṣe wọ̀n sí nínú ẹ̀mí mọ́ ibi tá a ti ní ìṣòro nínú chọ́ọ̀chì nìyẹn adẹ̀ní láti padà sójú ọ̀nà yẹn ìyẹn ni pé ohun ṣe pàtàkì tó o bá dùn wọn lọ́rùn mọ̀ ohun Ọlọ́run it is audible it is like bass. èṣù olóhùn dúdú ohun èṣù máa ń fara hàn bí ọ́tò gbà mìíràn soprano àwọn olóhùn òkè ṣe é pé nǹkan tó yàtọ̀ ni ohun Ọlọ́run máa ń wà bass tó dẹ̀ máa ń rinlẹ̀ gó máa ń rinlẹ̀ tó wà máa pè á nìkan ayé fọ ohun Ọlọ́run fa kídárì ya Psalm 29 lórí omi púpọ̀ ló ti rìn just ordinary voice ó ń fagi ya ìyẹn nípa ẹ̀ tí mọ̀ pé nǹkan tó milẹ̀ ni ohun ẹlẹ́kẹrin the words tó tún ṣe ẹlẹ́kẹrin mẹ́ni observe olóòtú observe ìkíyèsí ibẹ̀ ẹni mo máa ń wò ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ kí n wò kíyèsí tó bá ti bá pàdé kọ́kọ́ pause òun kàrọ Ọlọ́run lọ gidigidi tó bá débi láàyè tó pé kíyèsí kí ló ní kí n kíyèsí ń bẹ̀ kí ló fẹ́ jẹ́ kí n observe wà wá wò ok next thing ni pé nǹkan tó ní kó observe yẹn ló gbọ́dọ̀ máa ṣọ́ bó ṣe ń kà á lọ yẹn kíyèsí kí ló fẹ́ jẹ́ kí n kíyèsí ń bẹ̀ nǹkan tó dẹ̀ fẹ́ jẹ́ kó kíyèsí nu Deuteronomy mi ni pé òfin tí mo fẹ́ gbélé yín lọ́wọ́ kí ni òfin tó fẹ́ lọ kíyèsí ó rí fáwọn padà lọ sí Exodus 20 ìwọ kò gbọdọ̀ sí Olúwa Ọlọ́run mìíràn pẹ̀lú mi ẹ lọ wo Deuteronomy 28 ẹ̀ka verse 13 ẹ̀bẹ̀ láti 13 to 14. Olúwa yóò sì fi ọ́ ṣe orí. Yes. Kì yóò sì ṣe èrù. Kì yóò ṣe èrù. Ìwọ sì máa lékè ṣá. Ìwọ kì yóò sì jẹ ẹni ẹ̀yìn. Yes. Nítorí náà mo ṣe jẹ́ ká mọ̀ wípé kíyèsí ọ̀rọ̀ tó lágbára ni àwọn eléyìnbó kan jẹ́ ká mọ̀ wípé it means to take heed in láti yẹ nǹkan yẹn wò fínífíní ìwé Isaiah chapter 42 verse 20 jẹ́ ká mọ̀ nǹkan wípé ní ìrí nǹkan púpọ̀. Yes. ní rírí nǹkan púpọ̀. ṣùgbọ́n ìwọ kò kíyèsí. Isaiah ló tó pọ̀ nǹkan tó jẹ́ kó kíyèsí ni wípé àṣìṣe kan wà tá a kọlọ̀ wọn pẹ̀lú àwọn fẹ́ quote àwọn ni mímọ́ ni Olúwa Ọlọ́run ọmọ ogun wọn á ní ṣèbó sọ ní ìwé Isaiah ara nǹkan tí àìgbòlí Isaiah rí nìyẹn wípé mímọ́ ni Olúwa Ọlọ́run ọmọ ogun kò dẹ̀ kíyèsí dáadáa ni àwọn áńgẹ́lì ló wà nínú ọgbà wọ́n dẹ̀ rí Ọlọ́run fún ara wọn mímọ́ ni Olúwa Ọlọ́run ọmọ ogun ṣùgbọ́n pàtó dénú Revelation àwọn àgbà mẹ́rìnlélógún tó wà ní ẹ̀pọ̀ iná ọ̀tà àti àwọn ẹ̀dá àlà mẹ́rin tó wà pẹ̀lú Ọlọ́run nínú iná ọ̀tà Holies of Holies yẹn àwọn ń sọ mímọ́ Olúwa Ọlọ́run Olódùmarè ẹni tó wà tó sì bẹ̀ tó sì wà títí láì ní ṣe ni pé ọ̀rọ̀ tó yàtọ̀ ni ìyẹn ni pé Isaiah ò kíyèsí dáadáa ni ò ṣe gbọ́ tàwọn tó wà iná ọ̀tà yẹn orí o púpọ̀ ní tòótọ́ orí àwọn áńgẹ́lì wọ́n ṣe mímọ́ ní Olúwa Ọlọ́run gbogbo ṣùgbọ́n torí pé kò kíyèsí dáadáa ìyẹn ni pé tó bá ń kà Ọlọ́run àbó ń ṣe kíní kan àwọn the chapter tí wọ́n kà fún ọmọ ẹ nígbà tán bí yẹn tí wọ́n ń kà lé lórí òbí mi ẹjọ́ ló máa rò ń ta bàbá ìgbà náà máa dálejò lóhùn wọ́n dẹ̀ ń kà lé lórí pé yóò sì ṣe bí bàbá farabalẹ̀ ṣe kíní kan kí ló dé gbàmọ̀ yẹn kọ́ dókòkò lọ tún ọ̀rọ̀ yẹn kà kó máa kíyèsí àwọn ọ̀rọ̀ tó máa bí ẹ̀ka tó lè dùkú ayé lọ ìbùkún ní fún ọ tó bá wọlé ìbùkún ní fún ọ tó bá jáde gẹ́gẹ́ bí òbí kí ló mú ẹ tó wá dókòkò pọ́líṣì ọmọ yẹn lójú ọ̀nà yẹn kó má bàa nira fún kí ìbùkún yẹn lè máa tẹ̀lé ìgbà tó bá wọlé yàtọ̀ tó bá jáde nǹkan kan tá a kì í mọ̀ nìyẹn àwọn ọ̀nà kan wà tí a lè fi máa fi observe nǹkan tá a ní
tẹ́ bá wo nǹkan tí David sọ nínú Psalm 51 àtàmáǹkà ó ní nínú ẹsẹ̀ 5 ẹ bá mi wo Psalm 51 ẹsẹ̀ 5 ó ní kíyèsí nínú ẹ̀ṣẹ̀ la gbé bí mi yes àti nínú ẹ̀ṣẹ̀ ìyá mi sì lóyún mi ìgbà tó wá dé verse 6 ó tó lọ́wọ́ pé kíyèsí ìwọ fẹ́ òtítọ́ ní inú. ẹ bá wọn tó sọ ni ó jẹ́ kọ́lá ló mọ̀ dáadáa pé gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi gẹ́gẹ́ bí òfin tó fún Israẹli ni mo yẹ̀wò dáadáa wọ́n ń bá Ọlọ́run rojọ́ ó nìkan ni mo rí bí gẹ́gẹ́ bí ọba tó ń ṣe àlùfáà ọba lásán tó ń challenge Ọlọ́run pé gbọ́ Ọlọ́run mo mọ̀ ó yẹ kó mọ̀ fínífíní pé èmi gan kíyèsí ọ̀rọ̀ ẹ ṣùgbọ́n kọ́ ọ̀rọ̀ ẹ bá lè bá a mọ̀ pé òfin ẹ̀ ò lè gbé mi rókò lè gbà mí là inú ẹ̀ṣẹ̀ lábí mi ìyá mi tó lóyún mi gan alágbèrè ó dẹ̀ fẹ́ jẹ́ kí n pa òfin mọ́ ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn ti wó sì wà nú ayé mi ó níbi tí mo tún kíyèsí ọ̀rọ̀ wọ Ọlọ́run dé ìwọ fẹ́ òtítọ́ ní inú àti ní ìhà ìkọ̀kọ̀ ìwọ wà wọ́n mímọ ọgbọ́n yẹn ìwọ ló máa ṣiṣẹ́ yẹn tó mo kíyèsí ọ̀rọ̀ yẹn pé o láìkì òtítọ́ ìwọ Ọlọ́run láìkì òdodo ṣùgbọ́n kẹ́mi dẹ̀ tó lè ṣòdodo ń sìn ìwọ ló wà á fún mi ní àyà tuntun míì padà fún mi ní ọgbọ́n ẹ̀ ibi tí Dáfídì kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run dé nìyẹn mélòó ni wà ló kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ òun ló ọ̀kẹ́ Ọlọ́run pa ni ó wá sọ̀rọ̀ pé kí á lè dáwọ́ Ọlọ́run láre nígbà tó bá ń sọ̀rọ̀ kò ń ṣe kó mọ́ ó tún sọ fún Ọlọ́run pé kí ara àwọn Ọlọ́run kó lè mọ̀ nígbà tó bá ń ṣe ìdájọ́ kíyèsí nínú ẹ̀ṣẹ̀ láwọn àbí mi kẹ òfin ẹ yé mi yékéyéké kó lè mọ̀ kó yé mi dáadáa ló ṣe ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mélòó lè òfin Ọlọ́run yé bẹ́ẹ̀ tó náà gbé yẹ̀wò tó wù òbí mi ló gbé kalẹ̀ tó yẹ̀ wò ìtara ọ̀dẹ̀ ta kà fọmọ wọn kí nǹkan tọ́lọ́run sọ níbẹ̀ kó tiẹ̀ lọ ìsàlẹ̀ kó tún lọ wò ìgún yẹn wò kó farabalẹ̀ yẹ̀ wò dáadáa àwọn ọ̀nà márùn kan wà tá a lè gbà sí mẹ́fà tí a lè gbà láti máa fi kíyèsí nǹkan tó wà lọ́wọ́ wa. Firstly, know your subject very well. Kí ni subject àtàn fún wa lónìí? Deuteronomy 28 o ní láti mọ̀ ọ́ dáadáa. Mo ti sọ ṣáájú kí ni Deuteronomy gan sọ nípa ẹ̀. Lódìdí mo jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ìdágbére láti fi ògo Ọlọ́run láti fi òtítọ́ Ọlọ́run hù láti mọ̀ pé òfin Ọlọ́run ẹni láti bọ̀wọ̀ fún o gbọ́dọ̀ mọ̀ tọ́rọ̀ márùn-ún Yorùbá ti wà ní tó sink sínú brain yẹn kó mọ̀ pé Deuteronomy nǹkan tó sọ̀rọ̀ nípa ẹ̀rí chapter 28 yẹn gan ò lè yé ènìyàn. You must know that chapter very well in and out o ní láti mọ̀ dáadáa. Ohun ìkejì, slow down and look outward. Look outward kó wà mẹ́ni pé kíyèsí ìbùkún ni fún ọ ní ìlú ìbùkún ni fún ọmọ inú rẹ wà wá gbé padà wá sára ok ọmọ inú mi definitely tí n bá rìn pàṣẹ dáadáa ọmọ tí mo bá bí Samuel bí àwọn Rachel nìyẹn dandan ni fún wọn they are blessed already o ti ń padà wá sílé ara ẹ nìyẹn o ti fi ń wí àwọn nǹkan mìíràn abájọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà ní garage bóyá ìyá wọn ò tẹ̀lé òfin yìí lọ́lọ́run ṣe bless wọn lọ́ ṣe wà ní garage ó farabalẹ̀ ń digest ẹ̀ nìyẹn kọ́tọ́ ń pè ní kíyèsí ọ̀nà tó lè gbà tún kíyèsí nìyẹn. Ọ̀nà ìkẹta ni pé try something new wàá wọ́n tuntun kan máa gbé ṣe ok ọ̀nà mo ti lè gbà máa kíyèsí nǹkan yìí o lè wá pátákó kọ̀ọ̀kọ̀ kọ́ síbẹ̀ verse 1 Deuteronomy chapter 28 verse 1 ìgbà kan la máa ń ṣe lára ògiri káàkiri Jesus is Lord, I'm the way, the light, the truth. Tọmọdé bá ti kọjá tó ń rí bí àwòrán ní gbogbo ìgbà kí ni a máa sing sí brain ẹ pé Psalm 20 verse 1 kíyèsí bí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ ìmọ̀ tó bá ti ń rí láàrin ilé káàkiri day in day out bóyá o fi ṣe táàgì kan tó lẹ̀ mọ́nà náà àbáwọlé ìlú yàrá ẹ anybody tó bá kọ́ fẹ́ wọlé lè má jọmọ ẹnìkan anybody tó bá kọ́ fẹ́ wọlé ẹ̀ tó rí pé àlàáfíà fún àwọn tó ń gbénu ilé yìí ló kọ síbẹ̀ alábùkún fún ni àwọn tó ń gbénu ilé yìí ló kọ síbẹ̀ ẹ̀yin tó bá kọ́ ìdíkan wá kọ́ pé ok alábùkún àwọn tó ń gbénu ilé yìí definitely bá wọlé ti bá pẹ́ bẹ̀ gan-an máa tó di alábùkún fún o ti pass message kan nìyẹn you must try a new thing láti lè jẹ́ kí ọmọ ẹ̀kọ́ understand nǹkan tó wà ní chapter yẹn. And another thing is improve your concentration o gbọ́dọ̀ òye ẹ o ní láti dàgbà sí ọ̀nà wọlé dẹ̀ gbogbo àdàgbà sí pé wàá máa tún ọ̀rọ̀ yẹn gbé yẹ̀wò wàá máa tún gbé yẹ̀wò ní gbogbo ìgbà wàá máa yẹ̀wò olóòtú wàá máa yẹ̀wò chapter 28 kí ló tiẹ̀ wà bẹ́ẹ̀ sún àyẹn kí náà tiẹ̀ ń sọ gan báwo ló ṣe yẹ kó ṣẹlẹ̀ ìtumọ̀ yẹn a máa wá
a máa wá ìná máa wọ́n pé ó dẹ̀ ní tọ́lọ̀ fi sọ̀rọ̀ yìí o tó bá yá máa wọ́n pé ó dẹ̀ àkókò tọ́lọ̀ ń sọ̀rọ̀ yìí nǹkan tó ń ṣe lọ́wọ́ rẹ̀ gbogbo pé a máa wá lẹ́sẹẹsẹ. You must improve. Another thing is pé challenge yourself mentally. Ó kò máa dẹ̀ jókòó pé why tọ́lọ̀ ṣe máa fa ní conditional blessing ṣé kò lè lè bù fún wa naturally ni ó ṣe wá dé pé tí ìbádẹ̀ ṣe léyìí mo máa ń ro kí ní dáadáa o mo ṣe máa ń fáwọn èèyàn pé there is nothing called oore ọ̀fẹ́. ìgbà mìíràn máa ń sọ fáwọn èèyàn máa ń rọ bẹ́ẹ̀ pé kò sí nǹkan tó ń di oore ọ̀fẹ́ gbà fún rí gbà fún gbàdà ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn give and take why tọ́lọ̀ ó kèé sìn Jésù wá kí ló ṣe wá ó wá kú fún ẹ̀ṣẹ̀ aráyé tá a bá dẹ̀ mú ẹ̀ṣẹ̀ kúrò kò sẹ́kẹ́ tó lè lọ sọ́dọ̀ Ọlọ́run that is what Bible said. Ìyẹn ni pé Ọlọ́run tó mọ̀ pé òun fẹ́ mú ẹ̀ṣẹ̀ kúrò tó bá fẹ́ jẹ́ kó oore ọ̀fẹ́ ló fẹ́ ṣe fún wa kò yẹ kó béèrè fún ẹran rárá kò yẹ kó béèrè fún arọ́pò kò yẹ kó kọ̀ dárí di wa willingly ni kò yẹ kí Jésù kú fún wa kò yẹ kí Jésù kú. Nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ yìí torí bí ẹ̀bùn ọ̀fẹ́ ó nu ẹnìkan ní ẹ̀jẹ̀ ó ní ẹnìkan ní wàhálà ó dẹ̀ nu ẹnìkan ní ẹ̀mí ẹ̀ that is Christ. Ṣé nǹkan tó wá ń pè lọ́fẹ̀ẹ́ ni nǹkan tó bá bọ̀fẹ̀ dé kò ní anybody lówó kò dẹ̀ ní ẹnìkejì lẹ́mí rẹ̀ òun ni pé o ní láti challenge ẹ̀ wọ́n máa challenge ọpọlọ ẹ pé ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ṣé yẹ kó rí báyìí ìgbà yẹn làwọn ọ̀rọ̀ yìí tó lè máa yé wa ọ̀nà tá a lè gbà tó lè fi farabalẹ̀ ni test your observation nǹkan tó ń observe yẹn wọ́n náà test ẹ̀ wò pé ṣé bẹ́ẹ̀ lórí lára ẹ̀ ní nǹkan tí mo ń ṣe yìí lára observation tí mo rí lórí Deuteronomy 28 náà ni mo test wò yìí pé káwọn èèyàn náà tún ṣe àvíw wọn kan tún gbọ́ ọ̀kan tó wà lórí ọ̀rọ̀ yìí. And the last one commandment the word commandment tó jẹyọ nínú verse 1 yìí àṣẹ ni simply means a rule that must be obeyed ó ti dandan fún ẹ láti mú ṣẹ. àṣẹ tá a gbọ́dọ̀ mú ṣẹ ní dandan. dandan ni kò tiẹ̀ sí pé mo lè yẹ mo fẹ́ kúrò nú ẹ̀ kìnnìkan ó ti di dandan. torí pé tó o bá ṣe nǹkan yìí láti verse 15 dé 68 mo sọ fún yín ìre mẹ́rìnlá ló wà nínú 14 verses ìre mẹ́rìnlá nínú 68 wọ́n fún wa ní 21 kọ̀ọ̀kan tàbí ẹ̀sọ́ yìí ló gbé ọmọ tí ẹ̀ pọn ní o bí 1a 1b 1c àwọn tàbí máṣe ìdẹ́wò làwọ̀rọ̀ ẹ̀ máa yé mi ṣùgbọ́n ìre lásán just 1 2 3 4 5 6 ìre mẹ́rìnlá ni ṣùgbọ́n nínú ègún kọ̀ọ̀kan tó jẹ́ 21 yìí wọ́n ní ọmọ ìtọ́lọ́mọ tó fẹ́rẹ́ jù ló ní ọmọ mẹ́ta bí 1a 1b 1c 2a 2b 2c 2d tẹ́bá ní ká tó wà máa ka ọmọ ẹ̀ definitely tẹ́bá ṣẹ̀rọ gbogbo àwọn yẹn pẹ̀lú 21 yẹn à ń sọ̀rọ̀ nípa 100 or 1 plus ìyẹn ni pé a ní láti mọ̀ pé òfin yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ dandan kí ni òfin tàbí ẹ̀ sọ̀rọ̀ nípa Exodus 20 1 to 17 ṣé à ń yẹ̀ ẹ́ wò ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi ìwọ kò gbọdọ̀ dá èyíkéde fún ara rẹ ìwọ kò gbọdọ̀ porúkọ olúwa ọlọ́run rẹ lásán ìyẹn ló tiẹ̀ burú jù ọlọ́run rí mi ọlọ́run gbọ́ Jésù rí mi 5 naira mo fi tajà ẹ̀ fún ẹ ó jẹ́wọ́ ni o ọjà ara lẹ́mọ̀ tẹ̀ tó ń tà fún ẹ̀yà ní ọlọ́run rí mi wà láìkàláì mo fi ọlọ́run rúra Jésù rí mi kí ló dé tó lè sọ 50 naira 50 naira 20 naira 20 naira ó lè pa mí no matter what kò sí iṣẹ́ tí mo lè kí lè máa ṣe mi ò lè ẹ̀bà gbọ́ pé níwájú ọlọ́run àti èèyàn èyí báyìí ni mo jẹ lórí èkó sí kan tó kàn ọlọ́run pẹ̀lú iṣẹ́ tí mo ṣe èmi àtẹlájọ ní negotiation tábàdẹ̀ ti jọ sọ́tán tí ò bá wọ̀ iṣẹ́ ẹ̀mí tó bá dẹ̀ wọ̀ mo continue wọ́n máa ń fi ọ̀rọ̀ ọlọ́run orúkọ ọlọ́run fún máa fi parọ́ ara àwọn òfin tó dẹ̀ nìkan rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́ dúdú keep it holy ìyẹn lọ́sẹ̀ ìbúrú rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́ they will keep it holy ṣáà ti ẹ̀ṣẹ̀ ọlọ́run ní àkókò yẹn ẹ̀sìn yìí ni yóò gbà wàhálà ẹ̀tẹ̀rá mẹ́sìn yìí ẹnìkan ti ẹ̀ sọ̀rọ̀ kan nínú àwọn ajíhìnrere ẹ̀ ó ní ẹ tó bá ti kú kò sí ọkọ mọ́ o lè rí ohun gbà ikú ìdájọ́ kó ṣe kíní kan mọ́tì ẹ̀sùnkún lórí ẹ tán ṣe àmísà kan ṣe oríṣiríṣi kò ní kí nǹkan ṣẹlẹ̀ nínú ayé ẹ kò ní kó má lọ́rùn apáàdì mo wá jókòó bíbélì dé wá sọ pé lẹ́yìn ikú ìdájọ́
ibẹ̀ tó jẹ́ ká mọ̀ pé àánú á máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. tó bá jẹ́ pé kíníkan kí ló wá ló wá fún wa pé ó sọ débi kan ẹ̀sìn yóò tẹ̀lé gbé débi kan wọ́n á jókòó mú ni ó dẹ̀ wọ́n pé ẹ̀sìn yìí ní yóò gbà wá la olóṣèlú Jésù pé ó dá àwọn olùsìn tòótọ́ yóò máa sọ̀bà ní ẹ̀mí àti ní òtítọ́ tí ẹ̀sìn yóò bá ní jẹ́ ìwúlò fún wa ni Jésù kò ní bọ́ tẹ̀sẹ̀ ó ní tó gbé tálágbàlà nípa òfin rí Paul di sọ ní ìwé Róòmù ni ó ní èyí tó bá yẹ pé nípa òfin la fẹ́ fi dá wa láre ó ní kò sẹ́ni tó máa yìn ó ṣùgbọ́n tètè dìrọ̀mọ́ orí ọ̀fẹ́ Jésù yìí dìrọ̀mọ́ Jésù dìrọ̀mọ́ Kristi lójọ́ mímọ́ yìí yóò rán ọ lọ́wọ́ tó o bá rọ̀ mọ́ Jésù kò sí kan tó fẹ́ ṣe o nìkan ló lè fún ẹ ní orí ọ̀fẹ́ àti ìgbàlà rántí ọjọ́ kìnnà ìwọ kò gbọ́dọ̀ jalè ìwọ kò gbọ́dọ̀ ṣe àgbèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ gbọ́dọ̀ ṣojú kòrò sí ọmọ ẹnìkejì rẹ àwọn òfin tí Ọlọ́run ti là sílẹ̀ nìyẹn tá a ní dandan ní a ní láti tẹ̀lé láti pa á mọ́ mo gbàdúrà ní orúkọ Jésù òfin náà agbára láti lè pa á mọ́ Olúwa á yọ̀ǹda rẹ̀ fún wa àwọn ìdí ìtàdé gbọ́dọ̀ ní láti fi pa òfin yẹn mọ́ rèé ìdí àkọ́kọ́ ni pé ó jẹ́ kẹ́ mọ̀ wípé God has already identified Israel gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tọ̀ nǹkan tó ṣe gbé Deuteronomy 28 jáde fún wa nìyẹn báwo ni lọ fún Celestial Church ó mọ̀ pé ìran Israel ni wa àti di ajogún ìgbàgbọ́ dandan dẹ̀ ni fún wa láti lè mọ̀ pé lóòótọ́ àti dé ní ìyàtọ̀tọ̀ ó sọ ní ìwé Hébérù orí 12 láti verse 22 ẹ má kà á ó ní mo pè yín wá sí orí òkè mímọ́ sí àjọ ìjọ ti àkọ́bí ti òkè sí ìjọ àwọn áńgẹ́lì àìníyé that is Celestial Church àti ìyà yín sọ́tọ̀ ṣé wọ́n ta wá yà sọ́tọ̀ ṣé ò dandan fún ẹ láti pa òfin mọ́ ó wà ní sọ́nà ó wà ń gé bíà àtẹ tó wà ní suit tó ń gé bíà má lè kí n tẹ̀ wọ́n lè bí pé báńkà lẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà náà bí a bá sọ ni wọ́n lè bí pé a lọ́ọ̀yà ni ṣùgbọ́n àwọn tó wá ń sọ náà tó gé bíà tó gbé sókè tó ṣe gẹ̀gẹ̀ wọ́n á ní alàgbà ìyẹn ni pé ẹni ọ̀tọ̀ ní òde ní láti bọ̀wọ̀ fún nǹkan tó sọ wá di ọ̀tọ̀ ló wà lọ́rùn wa yìí ó lè rí ní Catholic Church àbí kíní kankan àwọn gan ní aṣọ ọ̀tọ̀ ó kọ́ ní àwọn priest wọn tó ní cassock tó wọ̀ báyìí bí irú tọ̀rọ̀ sípà tó jẹ́ black and white gan sẹ́f ó ní kankan tó bí àkọ́ndà gẹ́rẹ́ rẹ̀ ọmọ pẹ̀lú ẹ̀rọ máa priest ló dẹ̀ ní ọmọ tí yẹn catechist ló mọ tí yẹn ṣùgbọ́n àwọn ní suit àwọn ní tie tó jẹ́ pastor ní suit ní tie ó lè mọ̀ bóyá báńkà ni ó lè dá ọmọ yàtọ̀ àti ìyàwó sọ́tọ̀ ń mọ̀ta tẹ̀tẹ̀ ti yà ń sọ́tọ̀ dandan ní kẹ́ ìbọ̀wọ̀ fún òfin yẹn láti pa á mú ìdí kejì ni pé ó ti dandan fún wa láti kọ̀ fún yẹn mọ́ ni pé ó ń fi ẹwà Ọlọ́run àti agbára ẹ̀ ẹni táwa gbójúlé mo lólúwa tó gbójúlé mo lólùgbàlà tó lágbára ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀ bàbá mo sinmi lé ọ nígbà tó sinmi lé tó mọ̀ kó lè gbanilà ó dẹ̀ lè ṣiṣẹ́ ìyanu ó ní láti pa òfin ẹ̀ mọ́ tó bá dẹ̀ mọ̀ ìdí kẹta tá gbọ́dọ̀ fi mọ̀ yín pé a ní láti pọ̀ fún mọ́ ni yín pé a ó fi ara ẹ̀ hàn nínú òfin yẹn pé èmi ni Olúwa kò dẹ̀ lè yí padà Ọlọ́run ẹ̀mí kò sẹ́ni tó lè yí padà táyé kí wọ́n lè yí padà ni wọ́n ní Jésù àjọyọ̀ pé nǹkan yìí má fi condition sí yọ condition bẹ̀ kúrò má fi condition sí mọ́ yọ yìí fún bẹ̀ sọ́nù fi wọ́n lẹ̀ jẹ́ kan ṣe kan tó bá ti wọ́n kó dẹ̀ bùkún fún ọ bó ṣe fẹ́ kò possible ó sọ pé bíra mọ́ ní bùkún fún màá bùkún fún ọ ní tòótọ́ ní bùkún fún màá bùkún fún ọ ní tòótọ́ ṣùgbọ́n ọ̀rẹ́ níwájú ní kó ṣe kí ni kó pé ìlérí ẹ̀rùn ní change ṣùgbọ́n mo níṣẹ́ tí màá gbé fún ọ tí wà máa ṣe kó sóhun ọ̀fẹ́ a ní láti ṣiṣẹ́ fún kọ́lọ́run kó wà pẹ̀lú wa. àmín. Bàbá ẹ kú ohun láti àárọ̀ àgbẹ̀ Ọlọ́run wípé ní gbogbo ìmọ̀ èyí tí à ń gbọ́ lónìí lórúkọ Jésù á ṣe ayé wa ní rere. àmín Jésù. ìmọ́lẹ̀ náà tẹ̀ ń tàn sí ọ̀rọ̀ yìí fún ìdàgbàsókè òye àwọn ènìyàn kí wọ́n lè mọ ìdí náà pàtàkì èyí tí a fi gbé májẹ̀mú yìí kalẹ̀ lórúkọ Jésù. ìmọ̀ náà kò ní parẹ́ nínú ayé wa. àmín Jésù. ohun kan ló wá tún jẹyọ níbi ẹ ṣe ń sọ̀rọ̀ lọ yẹn ó ń jẹ́ kí n mọ̀ wípé àwọn ọmọ tí a dá májẹ̀mú yìí fún tí a mú wọnú májẹ̀mú yìí ó ṣeé ṣe fún wọn kí wọ́n tàpá sí àwọn òfin yìí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé òfin a gbọ́dọ̀ farabalẹ̀ ká tẹ̀lé àwọn òfin yìí
ṣùgbọ́n kí ni àwọn nǹkan tó lè mú ènìyàn tàbí tó lè mú irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n ṣe ń dàgbà wọ́n tàpá sí òfin yìí wọ́n yẹ̀ kúrò lójú ọ̀nà òfin yìí. hallelujah. hallelujah. ṣe rí nǹkan ló máa ń fà á tí ẹ fi máa ń kúrò nínú òfin Ọlọ́run. àwọn nǹkan tó dẹ̀ máa ń fà á tí ẹ fi máa ń yẹsẹ̀ kúrò nínú òfin Ọlọ́run àwọn la máa rí nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì gan ti jẹ́ ká mọ̀ ní pé nígbà tó bá máa yá wàhálà máa dé, ogun máa ṣẹlẹ̀. Jésù jẹ́ dídì sọ ni fún Paul apọ́sù, ó ní kí ni ó yà wá Paul, ó ní kí ni ó yà wá kó nínú ìfẹ́ Kristi, ṣé ìpọ́njú ni tàbí wàhálà àbí ogun tàbí ọ̀fọ̀. Ìwé Róòmù orí 8, ẹ má jẹ́ kí n sọ lórí kó lè bá yé gbó wa, verse 35. Ìwé Róòmù orí 8, verse 35. bẹ́ẹ̀ ta ni yóò ha yà wá kúrò nínú ìfẹ́ kí ló máa yà wá kó nínú ìfẹ́ Kristi? Ẹ gbọ́, ìpọ́njú ni ìpọ́njú tàbí wàhálà tàbí wàhálà tàbí inúnibíni tàbí inúbíni, tàbí ìyàn yes, tàbí ìhòhò ẹ̀hẹ́n, tàbí ewu yes, tàbí ìdá ẹ̀hẹ́n. gẹ́gẹ́ bí a ti kọ pé Ẹ lọ sí verse 38. nítorí ó dá mi lójú pé ó dá Paul lójú pé kìí ṣe ikú kò ṣe kú tàbí ìyè tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn áńgẹ́lì tàbí àwọn ìjòyè tàbí àwọn ìjòyè tàbí àwọn alágbára tàbí àwọn alágbára tàbí ohun ìgbà ìsinsìnyí Yes. tàbí ohun ìgbà tí ń bọ̀ Yes. tàbí òkè Ẹ̀hẹ́n. tàbí ọ̀gbun Ẹ̀hẹ́n. tàbí ẹ̀dá mìíràn Ẹ̀hẹ́n. ni yóò lè yà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tó wà Hallelujah. nínú Kristi Jésù Olúwa wa. hallelujah. hallelujah. Olóòtú, ebi lásán ló sọ ẹlòmíì di aláṣẹwó. ebi ìṣẹ̀dẹ̀ kó wáṣẹ́ mi ṣe kó máa ṣe, a ní give and take ni nǹkan mo lu ara mi fi wá nǹkan tí mo ń fẹ́, a ní mo gbọ́dọ̀ bẹ̀gbẹ́ mo sọ̀rọ̀ kan ṣáájú nígbà kan rí pé ẹnìkan sọ̀rọ̀ rí pé Dangote ò lórí méjì o, èmi náà fẹ́ wá range. Kọ́kọ́ wo age tí Dangote wà tó lo range yẹn, wo iṣẹ́ tí Dangote ṣe tó fi lo range yẹn, ṣé o wà ní age yẹn, ṣé o dẹ̀ wà ní standard tí Dangote wà tó fẹ́ fi lo range tó náà lò. Àwọn nǹkan yìí ó ń jẹ́ káwọn ọmọ wa kan deviate kúrò nínú ojú ọ̀nà tọ́lọ́run pè wọ́n sí, kúrò nínú májẹ̀mú tí wọ́n kà sí wọn lórí. Wọ́n ti yàgò kúrò bẹ́ẹ̀ pé ẹ̀tàn lásán ẹ̀sán táwọn máa fi mọ́ kúrò bẹ́ẹ̀ ó lè jẹ́ bí ìṣẹ́jú márùn-ún ló máa pa wọ́n. Tó bá ti lè da ẹ, tó bá ti lè sákò lójú ẹgbẹ́ tọ́lẹ̀ yẹn kan tàn wọ́n pé wàá gba búrẹ́dì mi lọ́fẹ̀ẹ́ tí ó sì wàhálà ìrọ́dẹ̀ ni o, nǹkan tó wà lẹ́yìn búrẹ́dì tó fẹ́ gbà lọ́fẹ̀ẹ́ yẹn ó ju 1000 lọ. Àwa fi búrẹ́dì yẹn kan tàn wọlé, tèbí ló ń pa ẹ́, tó bá wọlé tán ní jẹ́ kí n kọ́ bá ṣe ń pẹja, mi ò ní máa yọ lẹ́nu mọ́, ò ní máa disturb anybody, wà kó máa yó fún alára yẹn. Ìṣòro ló máa ń mú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń kò ní ojú ọ̀nà yìí. Bẹ́ẹ̀ ni Olóòtú. Paul apostoli ní kìí ṣe ikú tàbí ìyè tàbí àwọn áńgẹ́lì tàbí ohunkóhun ló lè yà wá kúrò nínú ìyè nínú ìfẹ́ Kristi. Paul ló dìde ìsọ̀rọ̀ ìfún alára tiẹ̀ ló sọ fún, torí ó jẹ́kẹ̀ mọ̀ wípé ní ti yíyó kájí àjẹyó òun ti fi kọ́ra, kí má rí jẹ Paul ti fi kọ́ra. Ó kọ́kọ́ sọ ṣáájú fún wọn ní tó bá lọ́wọ́ fásitì 35 ó yàtọ̀ tó yẹ sọ ní 38 yẹn. Ó bèèrè ní kíní fẹ́ yà ní kó nù fẹ́ Kristi, ṣé ikú ni wàhálà kíní kan ìgbà tó wá dé verse 38 ló wá jẹ́ pé ó ló dá mi lójú pé àbí kọ́ ló wà mẹ́, ó ló dá mi lójú pé kò ń ṣe ikú àbí ìyè ló lè yà ń kó nínú bẹ̀. Ṣó dà wá náà lójú, ṣó dẹ̀ mi àti ẹ lójú pé nígbà tí èṣù bá gbé àdánwò rẹ̀ dé máa jẹ́ kí n ṣẹ̀ ọ́. Nígbà tá àdánwò yẹn bá dé, ṣé ó dá lójú kò ní ṣẹ̀? Ibi tí a gbọ́dọ̀ máa wò nìyẹn o. Ṣé máa ń rò pé ṣé mi ò ní ṣẹ̀ ọ̀gbẹ́ni, ṣé mi ò ní dìnnà ẹ̀? Nǹkan tó ń fẹ́ jẹ́ kẹ́ ẹ̀wù mẹ́rin ẹ̀ Olóòtú. Wípé ọ̀sà ó mú ìbéèrè kan wá wípé nígbà tí òye ò bá yé àwọn òbí tó jẹ́ òbí gan-an tó yẹ kí òye májẹ̀mú yìí yé, kí ni wọ́n fẹ́ fi kọ́ ọmọ? Nígbà tí òye òbí gan-an, kí ni wọ́n fẹ́ fi kọ́ ọmọ? Ṣé ẹ lérò wípé àwọn òbí gan wọ́n sì nílò ìdánilẹ́kọ̀ọ́ lórí òye ìtumọ̀ ẹ̀kọ́ yìí tá a máa ń kà lórí ọmọ tó jẹ́ májẹ̀mú yìí?
káwọn náà tó lè gbé kalẹ̀ gbogbo ọmọ mi ṣe ń dàgbà jẹ́ kí n sọ di orin létí ẹ̀, jẹ́ kí n máa sọ sí létí ní gbogbo ìgbà, jẹ́ kí n máa fi dáyàjá wípé àwọn ibi kan wà tó bá tẹ̀lé ìbùkún kan pọ̀ níbẹ̀. hallelujah. hallelujah. lóòótọ́ tó ẹ̀ la ṣe gbé ẹ̀kọ́ yìí jáde, pàápàá jùlọ kò ń ṣe ọmọ lọ̀rọ̀ ẹ fi bẹ́ẹ̀ bá wí púpọ̀ bí kò ń ṣe torí àwọn obìnrin la ṣe ń ṣe rẹ́kọ̀dì kí wọ́n lè jókòó kí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí. In my tender age nígbà tá a wà ní Sunday school, ọ̀rọ̀ orí kan náà kan fi kọ́ wa ní pé ṣe mí lọ́mọ rere bíi Samuel, ọmọ tó gbọ́ràn tó ní tẹríba, ọmọ tí kì í bá wọn òbí rẹ̀ jiyàn, ní kó ṣe mí o Olúwa. ṣe ní during that period tá a máa ń kọrin yẹn, àwọn tó bí wò kì í stress ara wọn, á ní wò kì í ṣọmọ rere bíi Samuel tó bá fi ṣe. àwọn àti ṣe mí lọ́mọ rere bíi Samuel, ọmọ tó gbọ́ràn tó ní tẹríba. Simple chorus tá a fi lè máa gbà pé a ní láti gbọ́ràn sí Ọlọ́run, a ní láti gbọ́ràn sí àwọn òbí wa, a ní láti tẹ̀lé àwọn àṣẹ yẹn. tí wọ́n dẹ̀ ń kọ́ wa nírú ọmọ tí Samuel jẹ́. ìyẹn ni pé nígbà tí mo láìkọ̀ ọ̀gá mi kan gbà tí a wà ní seminary, nígbà tá a lọ fún first lecture wa níta, ó wá sọ̀rọ̀ kan wípé ó kọ́ wa lórí kan, ó ní carry your Bible wherever you go, every day read a chapter also, it will brighten your ways, it will lighten your load, so carry your Bible wherever you go. Òbí mélòó ló ń compose orí bẹ́ẹ̀ fọmọ ẹ̀? tọ́yìn bá ti fi ń kọ́ni carry your Bible wherever you go, every day read a chapter also, it will brighten your ways, it will lighten your load, so carry your Bible wherever you go. tóbi bá jẹ́ kọ́ ọmọ báyìí wà pé bíbélì yìí ẹlòmíì tó bá wọnú pọ́ọ̀sì ọmọge mi tó jẹ́ ọmọ 16-17 make-up ló máa kún ní òní gbọ́rọ̀ yẹn nínú ẹ̀. No matter what mi tó wù kí lè máa lọ, tí n bá gbé báàgì mi tó bá máa fún báàgì gbọ́dọ̀ wà níbẹ̀, mo máa kà ó, mi ò ní kà ó, bíbélì mi gbọ́dọ̀ kó wà ní báàgì mi náà. níbikíbi tí máa ń lọ, ìgbàgbọ́ mi ni pé ohun tó wà lọ́wọ́ mi yìí ó represent Jésù, ọ̀rọ̀ Ọlọ́run ni, torí pé ọ̀rọ̀ ni tí bá dẹ̀ ti wà ní báyìí tí mo bá gbé pọ̀ anywhere. It happens for me nígbà tí mo wà ní tí mo lọ ṣe internship mi ní Ìbẹ̀jú Lẹ́kí, mo dé Àjà, mo fẹ́ wọ sọ́lẹ̀ wá sí Òṣòdì, mo wà ní Sudan, mo gbé báàgì mi kọ́ gbé sọ́rùn, mo gbé sẹ́yìn. bí mo ṣe wọ bọ́ọ̀sì yẹn báyìí ẹ̀mí mo ṣe wọlé mo ní ẹ̀mí sọ pé mo ti wọ one chance. Immediately àwọn méjì pé lọ́dọ̀ ìgbé ọkùnrin kan obìnrin kan tó máa ṣe ṣí báàgì mi lẹ́yìn báyìí, the small bag mi sì tó máa kọ́ ṣí báyìí, báàgì mi lórí bọ́ níbẹ̀. ayẹyẹ pé wọ́n bí pé mo set tó bí kíní ṣe yọ ṣéèpù bí envelope, wọ́n rò pé yẹ́wọ́ kan ni mo gbé jọ síbẹ̀ bí wọ́n ti lù kórè bọ̀ àbótí mi ọkọ̀ bọ̀ tí envelope owó gbàtàn dẹ̀ sí bíbélì ló jáde níbẹ̀. wọ́n tún gbogbo ẹ̀ kò sí ọkọ mi, wọ́n ní olùṣọ́ kílẹ̀ tẹ̀ bá kàkí ẹ̀yin ò lè wúlò fún wa bọ́ọ̀lẹ̀. mo wá rántí pé hallelujah ayọ̀ ló jẹ́ bí mo ti rí dáríjì gbà, níbikíbi tí mo bá wá máa fòyà Jésù wà níbẹ̀. tó o bá wò pé kíní yìí Jésù ni, gbà mí gbọ́, mo prefer kí gbé bẹ́ẹ̀ dáríjì kí kó àjókù ìmọ́lẹ̀ kan so lọ́nà bẹ́ẹ̀ 100 kó wá kó sápò lọ. ọ̀gá mi kan mọ̀, mo lọ ṣe nǹkan kan ní Ìkòròdú lẹ́jọ́ mẹ́ta yìí, anywhere àti má ti ń lọ dẹ̀ mo rò pé tí má gbé báyìí mi ó ṣeé ṣe kó ní wàhálà nínú, mo wá cross mi lẹ́sẹ̀kẹsẹ̀, mi ò mú cross wọnú church torí mi ò kọ̀ ìjẹ́kẹ́ ní àwọn person kó fọwọ́ kan ìdáná bí ṣe decoration tó ń gbé lọ́wọ́ tó ń ṣe oríṣi no it's not for fashion, oníṣẹ́ tó ń ṣe. mo bá mú kan mi, mo máa sọ sápò mi nìyẹn, mo ń tẹ̀síwájú iṣẹ́. mo rántí pé ibi tí mo bá wà Jésù wà lára mi, Jésù gbé nínú mi, nínú ọ̀rọ̀ ẹ̀ ó wà nínú mi. bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, ìyẹn ni pé a gbọ́dọ̀ ní láti mọ̀ wípé ohun gbogbo ta ní láti máa ṣe, a máa wá simple thing láti lè máa fi káàṣì máìdì àwọn ọmọ wa, wọ́n lè mọ̀ pé anywhere they dey nǹkan báyìí ló ṣẹlẹ̀ níbẹ̀, Jésù wà bẹ́ẹ̀ pẹ̀lú wọn. hallelujah. nígbà tí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nínú verse 1 yẹn, ẹ sọ̀rọ̀ nípa àwọn òfin Ọlọ́run tó ń sọ̀rọ̀ nípa wípé kíákíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ gbogbo tí Ọlọ́run pa fún wa ní òní.
now a gbàgbọ́ wípé ẹnìkan ni Ọlọ́run èyí tó fún wa ní gbogbo àṣẹ yìí. Ìtumọ̀ ìdí tí mo fi béèrè wípé kí ni ìdí tí àwọn ọmọ pàápàá ṣe máa ń yapa kúrò ní ojú ọ̀nà yìí, èmi wò wípé a jẹ́ wípé àṣẹ ẹlòmíì náà mú ṣẹ. Jésù náà sọ Yes, sir. ní ìwé Jòhánù orí 8 nígbà tí àwọn èèyàn Ísírẹ́lì fẹ́ sọ Jésù ní òkúta, ìgbà tán sọ fún wọn, ó lè mi tòkè wá, nǹkan tó bí wọ́n nú nìyẹn o, ẹ̀yin ti ìsàlẹ̀ wá, ó lè mi mọ Ọlọ́run, ọwọ́ bàbá lè mi ṣe. Àwọn anẹ́fẹ́ báwo ni ìjọba Ọlọ́run, ó ní Abraham gan pé ó ní Olúwa. Abraham kẹ ṣé wọ́n ti lè ayé gbàdá Abraham láyé ìgbà tó yé bàbá wa ó yé òye wọn, ó ní wọ́n gbìyànjú láti sọ lókúta. Ó ní Jésù sọ fún ẹlẹ́kẹ̀kẹ̀ pé ọmọ Abraham lọ́wọ́ Jésù ní sí pé ọmọ Abraham làwọn ṣe, ó tọ́ ẹgbẹ́ ọmọ Abraham ní tòótọ́, èyí ṣe tẹ́fi wá mi láti pa mí. Torí pé Abraham ní ẹ̀mí Ọlọ́run, ó dá mi mọ̀ ní tòótọ́ tó fi lè pè mí ní Olúwa. Ẹ̀mí Ọlọ́run, dájúdájú ẹ̀mí mìíràn wà tí í ṣe Ọlọ́run mìíràn. Yes. Tó ń kó sínú àwọn ọmọ láti yapa láti tàpá sí òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Lórúkọ Jésù irú ẹ̀mí bẹ́ẹ̀ kò ní wọnú ayé wa. Àmín o Jésù. Kí ni òye yín nípa irú àwọn Ọlọ́run kéékèèké bẹ́ẹ̀, nítorí pé a mọ̀ wípé Ọlọ́run kan ṣoṣo òun ni Ọlọ́run adẹ́ẹ̀dá ṣẹ̀dá. Lóòótọ́ Ọlọ́run kan ló wà tá a mọ̀ sí Ọlọ́run Jehovah, ṣùgbọ́n aláwọn Ọlọ́run kéékèèké ní ayé tá a wà ń sìn, àwọn Ọlọ́run tó ń tọ́pọ̀lọpọ̀ ń sìn ó yàtọ̀, máa dẹ̀ fi òye àwọn Ọlọ́run yẹn yé wa ń sìn. Àwọn Ọlọ́run táwọn èèyàn ń sìn olówó àánú ìwé 2 Timothy chapter 3, ìwé Timothy kejì, ìwé Timothy kejì chapter 3 láti ẹsẹ̀ kínní. Ṣùgbọ́n èyí ni kí o mọ̀, èyí ní kí ẹ mọ̀ pé ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé. ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu máa dé. Nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn. Ọlọ́run àkọ́kọ́ nìyẹn o. Ẹlòmíì òun fún ara ẹ̀ ló ń sin ara ẹ̀, kò fẹ́ mọ́ any other person, kò ní táì fún Ọlọ́run gan olùgbàlà. Nǹkan tó wù lọ́kàn láti ṣe ṣe fẹ́ mú mi ní ṣàmúlẹ̀ kọ́mà ní ṣọ́ọ̀ṣì tó bá fẹ́ lọ́mí pé ẹ tẹ́ẹ̀nà ní ká máa bá forí balẹ̀ ṣé tí bá dé lẹ̀ fún ṣé yẹn ní kí n kọ́ ẹ̀sìn mi máa pè ní, tí bá dé ìgbà ọpẹ́ ṣé yẹn ní kẹ́sìn mi máa pè ní. Ọlọ́run ara ẹ̀ ní. Ìkejì, olùfẹ́ owó. Ọ̀gá owó tó lágbára jù ń sìn nìyẹn. Ọlọ́run tó lágbára jù táyé tó gbọ́ ayé ló ń sìn tó bá bẹ̀rẹ̀ lẹ́rìn mi sìn lẹ́yìn owó náà tún ní. Tí olówó ẹlòmíì bó ṣe wà kò ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run, jẹ́ kó mú fóònù ìdáni tó bá ti gbé sínú ṣọ́ọ̀ṣì báyìí, mi ò lè fi fóònù mi sí silent, mi ò lè pa o, torí at any time aláàtì mò ń ṣọ́, wọ́n lè pè mí fún iṣẹ́, wọ́n lè pè mí fún torí kí ni owó. Afúnnu Ọlọ́run kan ni. Yes. Agbéraga. Asọ̀rọ̀ búburú. Aṣàìgbọràn sí òbí. Ọlọ́run kan ni lọ́tọ̀. Aláìlọ́pẹ́. Yes. Aláìní ìmọ̀. Yes. Aláìní ìfẹ́. Yes. Aláìní ìdáríjì. Ni. Abanijẹ́. Aláìlekora wọn ní ìjánu. Yes. Òǹrorò. Aláìní ìfẹ́ ohun rere. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Ọlọ́run tí à ń sìn nìyẹn. Àwọn Ọlọ́run tá à ń sìn nìyẹn. Yẹn ni pé a ní láti mọ̀ pé Ọlọ́run kéékèèké wà. Táwọn nǹkan tó ń divert mind ọmọ wa nìyẹn. Owó tó ń wá náà ló mú wa lẹ́yìn pé à ń ṣe yahoo plus. Olùṣọ́ àgùntàn tó wà á tún máa iṣẹ́ fún yahoo. Ṣèbí torí owó iná ni wọ́n bùtá yẹ̀ bá tó bá jẹ́ oúnjẹ kíní kan mílíọ̀nù oúnjẹ kíní kan mílíọ̀nù sí àpò wá sóhun náà òun náà rí lánú ẹ̀. Òtítọ́ lẹ sọ. Irú ọ̀rọ̀ yẹn fi ṣojú mi rí tán ní ṣó burú ká máa ṣiṣẹ́ fún yahoo, ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Òye tó yẹ kó yé wa nínú ẹ̀kọ́ tá a máa ń kà fún ìsọmọlórúkọ òun ni à ń gbéyẹ̀wò lónìí. A rí pé verse 14 nínú ẹ̀kọ́ yẹn ibẹ̀ ni ìbùkún dé, ṣùgbọ́n kò dára tó pé even current iná gan, electrical current, it is never complete without the negative. Yes. So tá a bá mọ impact negative yẹn
ànímọ̀ pé negative gan pàápàá ó wúlò nítorí Ọlọ́run fúnra rẹ̀ wípé mo dá ìmọ́lẹ̀ mo dá òkùnkùn ó ní mo dá ire mo dá ibi ó sì dá mi lójú fún gbàtọ́ Ọlọ́run sọ Ọlọ́run máa fọ́ sọ̀yà wípé èmi Olúwa ló ṣe gbogbo wọ̀nyí. ní verse 47 á láti mọ̀ wípé dandan ni láti sin Ọlọ́run kìí ṣe láti sin Ọlọ́run nìkan ṣùgbọ́n pẹ̀lú gbogbo ọkàn àti ayọ̀ kí lẹ rí sọ lórí ọ̀rọ̀ yìí. hallelujah hallelujah. ṣe rí ó kọ̀ ló wípé a kì í ka ibẹ̀ yẹn dé ìsàlẹ̀ fún ọmọ yẹn. ó ní àwọn tí kò bá sin Ọlọ́run pẹ̀lú ayọ̀ tẹ́ bá wo verse 48 ó ní wọ́n máa sin àwọn ọ̀tá wọn. ṣé wọ́n fẹ́ sọ Ọlọ́run pẹ̀lú ayọ̀ ni kí ló dé kó má sọ Ọlọ́run pẹ̀lú ayọ̀ bùkátà tó wà wájú ẹ̀ ìrònú tó ń bá kó ń lé ìpọ́njú àìríjẹ àìrínú àìríná àìbẹ̀bẹ̀ tó ń kó bọ̀ láti lé tọ́jọ́ pé kí ni ó yàwó kó olúfẹ́ Kristi yẹn ló gbédé ṣọ́ọ̀ṣì tó jẹ́ kó lè fi ayọ̀ sin Ọlọ́run ayọ̀ dẹ́ ìbíbi sin Ọlọ́run kẹrẹ̀ ó bẹ̀rẹ̀ láti ọkàn tọkàn ẹ bá ti kún fún oríṣiríṣi ìrònú ti ayé yìí ó lè fi ayọ̀ sí ó máa hàn nínú jú ẹ àbí stephen ṣe pé inú ẹ ò dùn tó wà dẹ̀ fi ayọ̀ sí òun sọ̀rọ̀ sọ pé ẹ ṣe lọ́ba ẹ̀yin èèyàn rẹ̀ kí gbogbo ara yé ṣe lọ́ba kí a sì máa fi ayọ̀ sí i fayọ̀ fi sí tọkàntọkàn ìyẹn ni pé táyọ̀ ò bá gbà ń bẹ̀ kó ní ìtumọ̀ kó ní ìwúlò kò ní fi sí àti tọkàntọkàn ká lè fi ayọ̀ sí tọkàntọkàn. àdúpẹ́ bàbá wa a tún tẹ̀síwájú nínú verse 58 ó ń jẹ́ kí ó mú ìbéèrè kan jáde wípé báwo la ṣe mọ̀ wípé Ọlọ́run wa ó ní ògo sì ní ẹ̀rù. hallelujah hallelujah. a rí pé òye yé wa ń bẹ̀ wípé orúkọ Ọlọ́run ó ní ògo ó sì ní ìbẹ̀rù kí lẹ ní sọ sí ọ̀rọ̀ yìí kí òye kó lè yé àwọn òbí láti fi kọ́ àwọn ọmọ. hallelujah hallelujah. lóòótọ́ gbogbo ẹ̀jẹ̀ ká mọ̀ pé orúkọ Olúwa Jehovah orúkọ tó ní ògo tó sì ní ìbẹ̀rù ni gẹ́gẹ́ bí òbí gbọ́ngàn fúnra gbọ́dọ̀ mọ̀ pé orúkọ tó ní agbára ni ó ní ẹ lànà fún ẹni tó kọjá ní aginjù nípa já ìyẹn ni pé torúkọ Ọlọ́run ò bá ní agbára kò ní la ọ̀nà. ìwé Genesis orí kẹẹ̀dógún ẹ má kà á torí àkókò ìyẹn ni pé Genesis orí kẹẹ̀dógún tẹ bá wò láti ẹsẹ̀ keje dé ẹsẹ̀ kẹrìnlá Abraham ló fẹ́ béèrè àmì lọ́wọ́ Ọlọ́run pé lóòótọ́ ló fẹ́ sọ mí di orílẹ̀-èdè púpọ̀ ó dẹ̀ máa sọ mí di bàbá orílẹ̀-èdè ọ̀nà wọn fẹ́ fi gbàgbọ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ló máa rí Ọlọ́run wá fún ní exam láti ṣe rúbọ sí mi ó rúbọ gbẹbọ lọ ó wá wọn tó fẹ́ dẹbọ sọ́lọ́run máa sọ̀kalẹ̀ máa dẹbọ ìmọ̀ àwọn bó ti fẹ́ ṣẹlẹ̀ ó wá rí pé àwọn ẹgún sọ̀kalẹ̀ wọ́n fẹ́ dẹbọ ó lé wọn kúrò bẹ́ẹ̀ nígbà tó ń wá kún Ọlọ́run máa sọ pé lójú ọ̀run nígbó Abraham ní ti sísìn ní ti mímọ̀ mọ̀ mi nítòótọ́ pé mi ni Olúwa Ọlọ́run rẹ o Ọlọ́run tó ní ògo tó sì ní ọlá tó sì ní agbára ni gbà mí gbọ́ ní ti sísọ ẹdọ orílẹ̀-èdè máa sọ ẹdọ orílẹ̀-èdè púpọ̀ ṣùgbọ́n ọmọ ẹni ló fẹ́ sọ ẹdọ orílẹ̀-èdè púpọ̀ wọn níṣẹ́ láì máa sìn ìrú wọn á ṣẹrú ní ìlú kan fún 400 years ó tún wà máa parí ẹ̀ ó ní ìlú tó bá mú wọn sí yẹn òun á sì wá bẹ ìwọ̀n wò láti fìyà jẹ wọn ṣé kò lẹ́rù ó ní ẹ̀rù ó dẹ̀ ní ògo. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín bàbá. nítorí àwọn ẹ̀kọ́ yìí ó ṣe pàtàkì fún òbí kí wọ́n lè mọ ohun tí wọ́n fẹ́ fi kọ́ ọmọ la ṣe ń yànnà náà ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nítorí a fẹ́ ṣe ní half day tí a bá mú ẹ̀kọ́ ìwá láàbọ̀ kò ní dára tó ní verse 61 àwọn tún jẹ́ kó yé wa ń bẹ̀ wípé àwọn àìsàn kan wà tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ń bẹ̀ kí òye ìkó lè yé àwọn ènìyàn. ẹ̀ka verse yẹn ẹ̀ka verse 61 yẹn fún alára. verse 61 bẹ́ẹ̀ ni kí òye ìkó lè yé àwọn ènìyàn. ẹ̀ka verse 61 yẹn. ó ní gbogbo àrùn pẹ̀lú yes àti gbogbo ìyọnu yes tí a kò kọ sínú ìwé òfin yìí. kọ sínú ìwé òfin. àwọn ni Olúwa yóò mú wá bá ọ títí ìwọ òfin run. kó lórílẹ̀ hallelujah. hallelujah. lára àwọn àìsàn tọ́lọ́run ń sọ nípa ẹni COVID-19 tàrí last year kò sí nínú ìwé òfin rí
ẹ lè search ní bíbélì láti Genesis Revelation kẹ́ bá bẹ̀ pa àìsàn ẹ̀ di ṣe àwọn èèyàn rí. kódà òfin àìsàn tuntun àrùn tuntun tí wọ́n fún lórúkọ tuntun ni. tó tún ní ọdún covid ni ẹ̀dùn wa fi 2019 sẹ́yìn ẹ̀ kó lè mọ̀ fúnkẹ́ pé ọdún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó sẹ́yìn kálukú mọ́lé olóko olè lóko olódò olè lódò dìísí àti sóòkọ́ mọ́nù ni ó yẹ káàkiri máa fura pé gbogbo ayé ló ṣẹ ni wọ́n sì kùnà ògo rẹ̀ ìyẹn ní pé a sì ń ṣe ẹ̀rẹ̀ sí kùnà tẹ́gbọ́n padà ṣọ́ṣá ní pé òfin ohun tó bá tẹ̀lé ìfù yẹn nǹkan tó máa ṣe ni Ọlọ́run máa ń sọ ṣé kò padà mú lè rí ẹ̀ṣẹ̀ ṣé kò fà ìsàn yẹn ẹ̀bẹ̀ wá wò ni ó fi bẹ ayé wo gbogbo ayé nìkan ṣe pé pé Nàìjíríà lè tọ́lá ìsàn ṣe all over the world ló experience ẹ̀. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ní verse 68 yẹn wọ́n tẹ̀síwájú wọ́n fi àwọn àpẹẹrẹ hàn síwájú sí ní verse 68 ó máa wọ̀n ní kàkà ẹ̀ka wọ́n ní òun ó sì mú gbogbo àrùn Egypt padà wá bá ọ tí ìwọ bẹ̀rù wọ́n sì lẹ̀ mọ́ ọ. àwọn àrùn Egypt yìí bẹ́ẹ̀ ṣé lórí àìgbọràn yìí náà ni bẹ́ẹ̀ kí ọlọ́ká lè bẹ̀rù Ọlọ́run yìí náà ẹ lè bẹ̀rẹ̀ pé mi ní Olúwa àtọ́lọ́run. èyí fi hàn wá wípé tí ẹ bá wo olóòtú tẹ bá ka ibẹ̀ délẹ̀ ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a máa tà yín gẹ́gẹ́ bí ẹrú fún orílẹ̀-èdè Egypt ṣùgbọ́n wọn tún ní ra yín ẹtú rẹ̀ ọ̀fẹ́ náà fẹ́ gbà yín nìyẹn o á di yẹpẹrẹ nǹkan tí wà valuable mọ́ torí nǹkan tó wà valuable a máa ń san owó fún ni nǹkan tí wà valuable ó máa bọ́fẹ̀ wá ni Ọlọ́run ò ní ṣe wá ní ẹ̀ṣà tẹ bá lọ ọjà wá ní àwọn ẹ̀ṣà tàtàṣe ẹ̀ṣà arodo ẹ̀ṣà kékeré tẹ bá dọ́jà gbà mìíràn àwọn Haúsá lè gbé fún yàn tí wọ́n bá gbé kò wúlò fún wa wà mí máa ṣomi dànù náà ìyẹn ni pé a ní láti kíyèsí ká yẹ̀ ẹ́ wò dáadáa ìbẹ̀rẹ̀ ti ní kẹ́ kíyèsí ìparí jẹ́ kẹ́ mọ̀ pé tẹ́ ẹ̀ bá wá kíyèsí máa tà yín ìyẹn ni Isaiah ṣe sọ ní chapter 50 verse 1 yìí pé ta ni mo tà yín fún Ọlọ́run ń sọ̀rọ̀ ẹ̀ ló gbà tó mi ọmọ ẹsẹ̀ lè gbà tó ń challenge ó wà mẹ́rin pé ta ni mo tà yín fún mi ò tà yín ọ̀fẹ́ lẹ bá dé ìdíje kó ń lọ́fẹ̀ẹ́ lọ nígbà tó ẹ ṣìnà kó lọ́dọ̀ mi ṣùgbọ́n èmi wá ra yín ní iye kan padà nípa ẹ̀jẹ̀ Jésù sí ẹ̀jẹ̀ iyebíye Jésù ló ṣètùtù ẹ̀ṣẹ̀ wa ó ní ẹlẹ́ṣẹ̀ wẹ̀ nínú rẹ̀ a ó sì gbà wá là ìyẹn ni pé nǹkan tó bọ̀fẹ́ lọ owó la fi ra padà. pẹ́ bàbá wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti àárọ̀ àwọn náà ní venerable Monsignor evangelist Olúwatósìn Gabriel Tinubu bàbá wa ẹ kú àtàárọ̀ ọgbọ́n ìmọ̀ àti òye ẹ̀mí mímọ́ Ọlọ́run náà èyí tẹ́ fi ń tan ìmọ́lẹ̀ fún aráyé kí òye kó lè yé wa ẹ̀mí mímọ́ Ọlọ́run náà kò ní dágbére fún yín ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run náà kò ní fi yín sílẹ̀ níwọ̀n bí a ti wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyọ́wọ́ àwọn òbí ló wà nítorí ọmọ tá à ń ka kínní yìí fún lọ́jọ́ tá à ń kà á fún kò yé kò mọ ohun tó yẹ kó bẹ̀rù kò mọ ohun tó yẹ kó súnmọ́ àwa rí pé ọwọ́ òbí ló wà kí ni àwọn ojúṣe kí ni ojúṣe àwọn òbí nítorí pé mo rí pé òun gangan ló yẹ ká mú ẹnu lé lórí òun náà la fẹ́ fẹ́ ká dé ọ̀rọ̀ ilẹ̀ pé kí ni ojúṣe àwọn òbí ní àkókò ìkílò ohun tó yẹ kí wọ́n gbájúmọ́ lórí ẹ̀kọ́ yìí tá a máa ń kà lórí àwọn ọmọ lọ́jọ́ ìsọmọ lórúkọ. ẹ ṣe olóòtú ó máa dára fún yín àmín ògo Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀ àmín lórúkọ Jésù. ṣe rí ìbéèrè tẹ́ béèrè gbẹ̀yìn òun ló tẹ́ mi lọ́rùn jù ìdí pàtàkì kẹ̀dẹ̀rẹ́ tí mo fi ń yẹ ọ̀rọ̀ yìí wò ní gbogbo ìgbà tá a bá ń pe òbí lónìí èmi ẹ̀yin àwọn tó ń gbọ́ mi ọ̀pọ̀lọpọ̀ láti di òbí pàápàá jùlọ tá a rẹ̀ bí sínú ìjọ yìí tá a ti bímọ nínú ìjọ Celestial Church of Christ tá a ti fi ọmọ wa gbogbo wa sínú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run tí májẹ̀mú yẹn gan pàápàá kò dẹ̀ yí ọmọ fún ara rẹ̀ pàápàá jùlọ àwọn òbí mìíràn ṣùgbọ́n ojúṣe òbí lórí ọ̀rọ̀ chapter yìí pàápàá jùlọ lórí májẹ̀mú tá a fi ọmọ wa sí pẹ̀lú Ọlọ́run pé yóò sì ṣe kíyèsí tí o bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ ní kíkíyèsí ìkọ́ báyìí máa ṣẹlẹ̀ màá tó dalábùkù fún màá gbé ọ̀gá ọ̀nà àkọ́kọ́ tí akọ́kọ́ lè gbà ní wípé ká rántí gẹ́gẹ́ bí òbí wípé ọmọ tá a kà á fún yìí kò tí ì mọ ohunkóhun dìmọ́ tó bá ti ń dàgbà á ní láti máa nọ́tò ẹ̀ ní àwọn ọ̀nà yẹn a gbọ́dọ̀ máa nọ́tò ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí Deuteronomy yìí wàá kọ́kọ́ àkọ́ àfiwé tí wàá lákọ̀ọ́ máa ṣe bóyá kọ́kọ́ kọ́ sára ògiri Deuteronomy chapter 28
tó dọ̀la Deuteronomy chapter 28 ọjọ́ kan ọmọ yẹn wá báyìí pé mọ́mì dáàdì Deuteronomy chapter 20 kí ló wà ń bẹ̀ gan. The next thing ọmọ tó náà tó dúró pé fún àpẹẹrẹ bá sọ pé carry your Bible wherever you go every day read a chapter also. It will brighten your ways, it will lighten your load. So carry your Bible wherever you go. Ó máa ní láti gbọ́ àwọn orin tó máa simplicize gbogbo àwọn ọ̀rọ̀ tó wà níbẹ̀ yẹn fún ọmọ yẹn. O gbọ́dọ̀ wá orin kan tó simple láti lè máa fi nurture ọmọ yẹn. Tó bá ti wá nurture tó stage kan, ó ti wà lábẹ́ ẹ̀kọ́ teaching gbọ́dọ̀ wọlé. Ojúṣe kejì yẹn ó ní láti fi ọ̀rọ̀ yẹn yẹ̀ wò lẹ́yẹ kọ̀ọ̀kan láti verse 1 ó lè ní kó kà á tó àbẹ̀ tó bá dé verse 15 lọ sàlẹ̀ àwọn ènìyàn lè kà níbà ìwọ̀n tó pé nǹkan tó bá bẹ́ẹ̀ ni pé bí ìwọ bá wàá kú wàá ṣàìsàn bó bá ṣe lè wàá ṣe gbá wàá ṣàwò àádọ́ fún mọ́ èpè ló wà níbà yìí o torí ìdí mo ṣe ní kó yẹ̀ wò gan ni tó bá ṣe nìkan yìí wà fún ẹ tó bá ṣe àwọn tó kọ́kà yìí máa ṣẹlẹ̀ o gbọ́dọ̀ fi ìdánilẹ́kọ̀ọ́ sí gẹ́gẹ́ bí òbí. Ìkẹta, you must protect them and guide them. Ìkẹrin nìyẹn o láti máa pa ọmọ máa tọ́ sọ́nà gẹ́gẹ́ bí òbí lórí ọ̀rọ̀ yẹn tó o bá ṣe nǹkan yìí wàá máa sọ létí ẹ̀ ó máa kú ni o. Mo ní bàbá kan bàbá mi tó tọ́ mi dàgbà bàbá Yege máa ń sọ ọkọ fún wa tó bá ṣẹ̀ á ní lọ sínú ìwé orí kẹta kí ló sọ ọmọ mi má ṣe gbàgbé òfin mi sì jẹ́ kí àyà ẹ̀kọ́ pa òfin mọ́ nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn lèmi òfin kún fún ọ tẹ́lẹ̀ pé mo ti mọ̀ lórí bàbá yẹn tó ti kọ́ láti kiri a ní tó bàbá ọ̀fọ́ lọ́rùn tó bọ̀ fún èmi ó máa kú kò jẹ́ pé máa kú ó máa kú lọ́la ó máa kú ìwọ́n kan gbọ́kọ̀ ọkọ̀ síta pé ó fẹ́ kú kẹ́ lóòótọ́ ló máa kú ni tóbi kò fọwọ́ bò òótọ́ lórí ó jẹ́ kó mọ òtítọ́ tó wà ń bẹ̀ ó protect ọ̀gá rẹ̀ tó bá ṣe nǹkan yìí ṣé àbẹ̀rẹ̀ rẹ̀ bẹ́ ṣe nǹkan kan síbẹ̀ tó kà fara rẹ̀ ọmọ mi ló pe bẹ̀ má ṣe gbàgbé òfin mi sì jẹ́ kí àyà yìí kó pa òfin yẹn mọ́ nítorí kíni ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn máa fi kún fún ọ tó bá fẹ́ pẹ́ lórí ilé alààyè bàbá máa fún wa pé tó bàbá jẹ́ kó òun fi ẹ́ tó bàbá fẹ́ fòun sáyé lọ bọ̀wọ̀ fún òfin yìí kò dẹ̀ bọ̀wọ̀ fún àṣẹ mi kó ní ìkẹtì wá fọwọ́ borọ́ lórí ọmọ ń dalẹ̀ ló ń fẹ́ wọ́ bá mi jákòó kó lè ní olè ló dalẹ̀ bá dẹ̀ dalẹ̀ ó máa kú ní ọmọ apá ìgbà ìpayà yà wà ní ayé ọmọ yẹn ní ìbàdàn kú o tí bá ṣe lé ikú ni you must try to be a model òbí mi ò ṣe model fún ọmọ ẹ ọmọ tí o ti mọ̀ wọn kan ìwọ náà kàdí dáná nìyẹn fún tí wọn bá ti ń mú sójú ìṣe tó ti ń pa á mọ́ ọ̀rọ̀ yẹn mọ́ fún alára tó di táìmù ẹ̀sìn gírígírí ìwọ̀ ìyá ti bẹ́ sọ́nà ó yá lọ 10 fẹ́ lu gírígírí 6 ó ti jí 5 ó ti jí ó ti bẹ̀rẹ̀ sí ní sólé ṣoṣo gbẹ̀ ọmọ ẹgbẹ́ náà pé táìmù yẹn gbọ́dọ̀ jí táìmù gbọ́dọ̀ ṣe kọ́ báyìí tó pé ó bá wọ̀gàn òun ṣe ṣé wọ́n tọ́jú pé 10 ti lu àwọn ọmọ gbọ́dọ̀ wo super story yìí tán o ẹ̀ ṣì máa nìṣó ẹ jẹ́ kí sáré wo super story yìí tán tó bá following Sunday ọmọ kan máa sọ pé dáàdì èmi kò wo super story máàṣì Nàìjíríà Argentina yìí àbọ̀dọ̀ parí ẹ̀ kí tó lọ kí ló fẹ́ ṣe ṣùgbọ́n òwò super story last week ni o máa wo máàṣì following Sunday tó o bá ti jẹ́ model fún àwọn ọmọ yẹn ìṣòro ni gẹ́gẹ́ bí òbí ìyí tó tún wà bẹ́ẹ̀ ni pé o ní láti jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà encouraging and loving òbí ìmọ̀ ṣe ń encourage ọmọ tó máa bá béèrè kan lọ́wọ́ ẹ̀ àkọ́jà jùmọ̀ kó sí lọ́síjọ́ èyí wẹ̀ yẹn lẹ́nu ọmọ ìrìn táwọn ọmọ ẹgbẹ́ rìn ni ọmọ bá ẹgbẹ́ ṣe ń ṣe ni òun náà ṣe bá ẹgbẹ́ ṣe ń ṣe ó máa rìn bá ẹgbẹ́ ṣe ń rìn ṣùgbọ́n tí ò bá sí encourage pé ọmọ mi kò tí ì sí ní àkókò yìí mọ̀ dájú kó tó tẹ̀lé tó ṣubú kó tó bẹ̀rẹ̀ máa fún ẹ. wàá fi gbé kalẹ̀ fún a lè ní ìfọ̀kànbalẹ̀ bí àwọn àmì sọ pé máa fún mi ní kíní yẹn dájú pé máa fún mi ní kíní yẹn ṣùgbọ́n mi ò lè para mi wọn náà ní báwọn ẹgbẹ́ ṣe rìn ṣe báwọn ẹgbẹ́ ṣe ń ṣe ó náà máa ṣe báwọn ẹgbẹ́ ṣe ń ṣe ó máa dẹ̀rìn báwọn ẹgbẹ́ ṣe rìn ìyẹn ni pé o gbọ́dọ̀ máa fìfẹ́ hàn sí wọn ní gbogbo ìgbà o gbọ́dọ̀ máa fìfẹ́ hàn gẹ́gẹ́ bí òbí sí àwọn ọmọ ẹ ìwé òwe láti kẹsẹ̀ ẹlẹ̀ ìwé òwe chapter 32 verse 6 ìwé òwe 22 verse 6 verse 6
ó pé tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀ yes nígbà tí ó sì dàgbà tán tó bá dàgbà tán yóò kúrò nínú kò ní kúrò nínú ẹ̀. Ìwé Matthew orí 11 ká wo nǹkan tí Jésù sọ. Matthew orí 11 verse 25. Eleven 25. 11:25. Yes. Lákòókò náà ni Jésù dáhùn Ó dáhùn. ó sì wí pé Ó wí pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi kan fúnra mi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àkókò yìí fún oore ọ̀fẹ́ tá a ti ẹ̀rí gbà títí dé àkókò yìí. Olúwa Olúwa. ọ̀run àti ayé Yes. nítorí tí ìwọ pa nǹkan wọ̀nyí mọ́ kúrò ní ojú àwọn ọlọ́gbọ́n àti amòye. Kó ṣe gbogbo èèyàn ní ọ̀rọ̀ yìí yé o. Olóòtú fẹ́ jẹ́ kó mọ̀ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Kó ṣe gbogbo èèyàn ní ọ̀rọ̀ chapter 10 Deuteronomy yẹn yé. Káwa náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi òye ẹ̀ fún wa kó lè jẹ́ tá a fi lè tan ìmọ́lẹ̀ fún àwọn ènìyàn. Ìwọ sì fi hàn fún àwọn ọmọ ọwọ́. Hallelujah. Hallelujah. Ìyẹn ni pé Ọlọ́run tó fi òye ẹ̀ hàn fún wa tá a dẹ̀ ti tàn fún aráyé. Ìwọ gẹ́gẹ́ bí òbí, èmi gẹ́gẹ́ bí òbí, ojúṣe wa láti tọ́ ọmọ wa, láti pa wọ́n mọ́, láti mú wọn dàgbà nínú àwọn ọ̀rọ̀ májẹ̀mú yìí. Kò rántí wípé májẹ̀mú ni, it is a covenant tí ò dẹ̀ lè yí padà. Tó bá dẹ̀ tí mú ènìyàn kéèyàn da májẹ̀mú, àwọn Yorùbá tó bá sọ pé ẹni tó bá dalẹ̀ máa ń balẹ̀ lọ. Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá da májẹ̀mú Ọlọ́run kò ní lẹ́tọ̀ọ́ sí oore ọ̀fẹ́ àánú Ọlọ́run. Gbìyànjú gẹ́gẹ́ bí òbí, ìwọ fúnra rẹ má da májẹ̀mú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọmọ, má da májẹ̀mú Ọlọ́run. Ìwọ tọ́mọ ẹ̀ ò sì dàgbà tètè máa fi kọ́ nísìnyí pé a ti fi ọ́ jẹ̀jẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Pé nínú májẹ̀mú yìí ni ayọ̀, ìbùkún, ìgbéga, ìgbésìdìde rẹ, ohun gbogbo tó fẹ́ jẹ́ nínú ayé yìí ló wà. Torí ó dìdí sọ nínú verse 1 àti wípé èmi yóò gbé ọ ga ju gbogbo ló pé orílẹ̀ ayé lọ. Kí ló dé wà ní ayé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Jésù Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run náà wà lọ́wọ́ dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì lo bàbá wa náà fún iṣẹ́ yìí láti tan ìmọ́lẹ̀ sí májẹ̀mú èyí tí a máa ń ṣe, tá a máa ń fi mú àwọn ọmọ wọ̀ ní àkókò èyí tí a bá ń sọ wọ́n ní orúkọ. Ní kíkún wọ́n ti sọ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ìdí náà èyí tá a fi mú awọnú májẹ̀mú. Bákan náà ni wọ́n sì jẹ́ kó yé wa ní yékéyéké àwọn ojúṣe òbí gẹ́gẹ́ bí ọmọ ò ti mọ májẹ̀mú tí a mú wọ̀. Ojúṣe òbí láti tọ́ ọmọ sọ́nà láti fi òye májẹ̀mú yìí yé àti bí yóò ṣe rìn láti mú májẹ̀mú náà ṣẹ kí gbogbo ìbùkún tá a kọ sínú ìwé wọ̀nyí ó lè ṣẹ sórí ọmọ náà. Torí náà mo gbà á ládùúrà pípé tá a gbọ́ lónìí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ náà tó ti tọ̀ sí wa lónìí yóò máa bá wa gbé pẹ́ títí yóò sì ṣe àtúnṣe nínú ayé wa. Ẹ̀yin òbí ẹ ti gbọ́ lónìí gbogbo àtúnṣe tó tọ́ tó yẹ ẹ jẹ́ ká ṣe nínú ayé àwọn ọmọ nípa títọ́ wọn sọ́nà láti ìgbà èwe wọn. Mo sì gbà á ládùúrà lẹ́ẹ̀kan sí wípé ìmọ́lẹ̀ náà ìta ti tàn láti ọwọ́ bàbá wa wá lábẹ́ àṣẹ bàbá wa Ọ̀ṣọ́fà. Ìmọ́lẹ̀ náà yóò máa bá a gbé lọ títí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah, mo mọ̀ pé wá Jésù. Hallelujah, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Jehovah. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù mi o. Ọlọ́run Babalọ́lá gbọ̀pẹ́ mi o. Mo retí Jésù ṣe fún mi. Hallelujah, mo yege, mo dúpẹ́ o. Mo yege o, mo mọ̀ pé mi wá o. Bàbá mi ló lọ́kọ̀ tí wọ́n kọ̀ rẹ̀. Ó ti mọ̀ pé mi wà nínú ọkọ̀. Jésù mi ló lọ́kọ̀ tí wọ́n kọ̀ yìí o. Ó ti mọ̀ pé mi wà nínú ọkọ̀. Jésù má ṣe jẹ́jẹ́ máa wà mí lọ. Má ṣe jẹ́ kọ́kọ́ mi kó tàkìtì dànù. Sinmi bílí Jésù tó lọ́kọ̀ mi. Tó sìn ọkọ̀ rẹ̀ kò ní mórí légbó. Jésù má ṣe jẹ́ kọ́kọ́ mi kó tàkìtì dànù lẹ́wọ̀n.